Bigger by my side, by my side. When them show me for fire, who follow me go? Last year drive me shy, and I bet me go. When I was in the valley of the shadow, who shine this light on me? Your rod and your star, they comfort me. God by my side, who won't confront me? I am confident in your love for me. Biggie God, by my right, by my left. Biggie God, big God never left. All my life, you been right there with me. Biggie God, by my right, by my left. Biggie God, big God never left. All my life, you been right there with me. When I was falling, now you hold my hand. You know these things, say I for your hand. Red as crimson, made me white as snow. Gave me the grace to go and sin no more. Left the 99 for the one. If you have Jesus, my brother, you have won. Bojo baro, boru baro, matele Jesu. Biggie God, by my right, by my left. Biggie God, big God never left. All my life, you be right there with me. Biggie God, by my right, by my left. Biggie God, big God never left. All my life, you be right there with me. When them show me for fire, who follow me go? Like said I may shine, and I bet me go. When I was in the valley of the shadow, who shine this light on me? Biggie God, by my right, by my left. Biggie God, big God never left. All my life, you be right there with me. àìtètè kí máa ló pè wá o. àìtètè kí máa ló pè wá o.
So I use be out to say Moloko, I'm on the scene. I did the talk show, look good. It's a mobile, I just saw you. Be out to say Moloko. Ilé Yorùbá tí ń sọ fún wàrà ó, síbẹ̀ àwa kò rí wàrà jẹ. Olódùmarè ní ìjọwọ́ gbà wá ó, má jẹ́ àkóso amúnisìn. I did the talk show, look good. Gbogbo ọmọ Yorùbá ní ilé lóko. It's a mobile, I just saw you. Be out to say Moloko. Ọjọ́ ti pẹ́ o tí wọ́n ti fìyà jẹ wá ilẹ̀ wa ní ilẹ̀ bàbá wa òmìnira ti dé o ẹ̀jẹ̀ ká lọ ilẹ̀ Yorùbá ilẹ̀ Odùduwà. Àìtètè jí talk show lógbòde gbogbo ọmọ Yorùbá ní ilé lóko ẹ̀sùn wọn bí ó kájọ sàṣọ ẹ̀kọ́ bí a ó ti ṣe bọ́ lóko amúnisìn. Bàbá wa ló nílẹ̀ bàbá wa. Ẹ̀sánmọ́ bí ẹ jẹ́ ká jọ sọ àsọyé pọ̀ bí a ó ti ṣe jíjọbọ́ lóko amúnisìn. Ó ṣe mí láàánú pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n wà nílùú Nàìjíríà tó kì í ṣe orílẹ̀-èdè àgbáyé bá wọn gbọ́wọ́ sí pé orílẹ̀-èdè ni àwọn amúnisìn náà ń pè ní orílẹ̀-èdè. Àwọn tá a mú sìn àwọn náà ń pè lórílẹ̀-èdè nítorí pé wọn ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìmọ̀ ṣe pàtàkì ní ọ̀pọ̀lọpọ̀. Ìmọ̀ ó ṣe pàtàkì ní ọ̀pọ̀lọpọ̀. Mo kí wa káàbọ̀ sí Àìtètè Jí talk show lóòrọ̀ yìí tí ń ṣe ọjọ́ 15 oṣù keje ọdún 2026. Yorùbá máa ń pòwe kan pé ọmọ ògbọ́n ẹni ó má kú ló máa pa ọmọ bí ó ṣe àgọ̀. Àgọ̀ jẹ́ syndrome. Àgọ̀ jẹ́ self-inflicted wounds. Egbò téèyàn dá sí ara ẹ̀ lẹ́sẹ̀ nípa ìwà àìbìkítà àbí nípa ìwà àìkíyèsára. Ìmọ̀ ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ kì í ṣe àkọ́sórí tí ọ̀pọ̀lọpọ̀ lọ ń kà nílé ìwé tá a láà ń lọ sílé ìwé tí àkọ́sórí ló pọ̀ jù nǹkan tá ń kọ́. Ìmọ̀ wà lọ́tọ̀, ìmọ̀ ọ̀tọ̀ ni, àkọ́sórí ọ̀tọ̀ ni. Ká lọ kákàwé kí wọ́n láà máa ṣèdánwò kádàálẹ̀ ká pass lágbá degree tó bá mọ nírò ò ní nǹkan kan tó kọ́ mbẹ̀. Mo kí wa káàbọ̀ sí Àìtètè Jí talk show lónìí. Màmá mi Àjànàkú Bọ́lá Akínyìmá, bàbá wa Olúṣọlá Ṣọlá Ọ̀ṣúnjúyìgbé Akínyìnsá, bàbá wa Àkàndé Oyèkúnlé Akínyìn, màmá wa Kíkẹ́lẹ́mọlá Fíàjì Tíàntìà Àdúpẹ́ Akínyìn pé ẹ ti ẹ̀ ń fi àkókò yín sílẹ̀ láti máa bá wa dá sí ètò. Ó jẹ́ nǹkan tí ó máa ń dùn mọ́ wa nínú. Tí ẹ ò bá wá náà inú wa máa dùn nítorí pé ìgbà tí ẹ bá ráyè máa wá ẹ̀dẹ̀ ìṣẹ́ ń wá ọdún ní ọ̀pọ̀lọpọ̀ tí mo ṣèdárúkọ bí mẹ́ta yìí ẹ kì í ṣàlejò fún olóko. Bẹ́ẹ̀ ni a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín mà. Àdúrà mi ni pé
nígbà tí bàbá Mọ́kànlá bá bẹ̀rẹ̀ sí túkọ̀ orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́lọ́wọ́ láìpẹ́ yìí kódà ó ń túkọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ láti bí oṣù kejìlá wà yìí at least for the past 5 months now kápẹ́ lóṣù mẹ́rin ká má bùkún kápẹ́ lóṣù mẹ́rin tí bàbá Ọmọkọrẹ́ tá a mọ̀ sí Mọ́bọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ tó ti ń darí orílẹ̀-èdè Yorùbá not in proxy kì í ṣe pé gẹ́gẹ́ bí lẹ́yìn odi báwọn wèrè kan ti bá ń sọ tó yà wèrè pọ̀ nínú wọn ni Tinubu mo gbọ́ pé Tinubu sọ ń gbà kan pé wọ́n ń ṣèjọba ní òkèèrè ní ìjọba Yorùbá ò ṣèjọba lókèèrè gbogbo ìpínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ láti Òkun àní gómìnà àní igbákejì Ọ̀yọ́ àtijọ́ tẹ́ ń pè ní Kwara tẹ́lẹ̀tẹ́lẹ̀ àní gómìnà ń bẹ ìpínlẹ̀ Ọ̀ṣun àní gómìnà àní igbákejì lórí mẹ́ta ìpínlẹ̀ Ondo àní gómìnà àní igbákejì ìpínlẹ̀ Èkìtì àní gómìnà àní igbákejì ìpínlẹ̀ Ọ̀yọ́ àní gómìnà ń bẹ ìpínlẹ̀ Ògùn àní gómìnà àní igbákejì ìpínlẹ̀ Èkó àní gómìnà so àwòrán ìpínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ mo fi hàn wá yẹn ó tiẹ̀ ń gbọ́ mi lónìí gan-an ó fẹ́ bá orílẹ̀-èdè Yorùbá ṣiṣẹ́ iṣẹ́ ìjọba nìkan kọ́ ni iṣẹ́ tó wà nílẹ̀ Yorùbá iṣẹ́ pọ̀ jù ṣùgbọ́n tó fi jẹ́ pé iṣẹ́ ìjọba la ṣe ń polongo nísìnyí pé àṣà àbẹ̀rẹ̀ ká tó ṣèjọba àbẹ̀rẹ̀ ká tó ṣe ìtọ́jú àti àbójútó orílẹ̀-èdè yìí ibi tó ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn bedrock ní ìjọba dẹ̀ tiẹ̀ láàrin àìmọye ẹgbẹ̀lẹ́gbẹ̀ yes tí orílẹ̀-èdè kankan máa ń ní láti ṣojú wọn nínú ìjọba àti ẹ̀ tí rí nǹkan kan rárá ṣòwò tí o bá ní ìpè láti jẹ́ ìríjú ìwọ tó bá ní ìpè láti jẹ́ òṣìṣẹ́ ìwọ tó bá ní ìpè ìwọ tá a bá bí tí a bí ni bí ẹ tó ju ability lọ kó tá a bí mọ̀yàn yẹn ló fà á tọmọ ọdún 13 fi ń gba chartered accountant designation ICAN ICAN àwọn tó bí ìgbà tá ní chartered accountant chartered accountant oyè yẹn ni ICAN ti Nàìjíríà nìyẹn ọmọ ọdún 13 obìnrin ni ọmọ kékeré ọdún 13 ọdún 13 ó ṣẹ̀ṣẹ̀ pé in fact ọdún àkọ́kọ́ nìyẹn tó di tá a lè pè ní agùnbánirọ̀ kò tẹ̀ tí ì di agùnbánirọ̀ tá a sọ pé underage seriously ni ní Amẹ́ríkà wọ́n ṣe yára tó kó tó lè wa mọ́tò pẹ̀lú license wá pọ̀ ọmọdún 14 àwọn òbí àdè máa jókòó tiẹ̀ tó gbà tó bá wa mọ́tò wọ́n gbọ́dọ̀ òbí gbọ́dọ̀ wà lọ́dọ̀ ẹ̀pọ̀ àbí àgbàlagbà tó bá dé ọmọdún 16 kò sẹ́ni máa jókòó tiẹ̀ mọ́ so ọmọbìnrin yìí tó di chartered accountant nílẹ̀ Nàìjíríà kò tiẹ̀ tí wọ ọdún kìíní tó kọ́kọ́ di teenager ní 13 so nígbà tá a ṣe ó lágbára so abínibí nìyẹn kì í ṣe ability dó ọmọ yẹn kàwé gan kọ́dà ó lóun fail exam kan lóun tún ṣe torí ó ní ẹ̀mí pé mo fẹ́ ṣe Yorùbá adìfẹ́ lẹ́kìnní adìfẹ́ lẹ́kejì ẹ̀kẹta ẹ̀jẹ̀ǹjẹ̀ tán ni ẹ jẹ́ ká nípò nípa máa ṣe adìgbọ́dọ̀ rí ṣe bọ́ ọmọdé 13 bá ń di chartered accountant adìpẹ́lẹ́ Ọlọ́run fún ìyá tó bí àti bàbá tó bí àwọn náà encourage ẹ̀ wọ́n ló ń dúró de WAEC ó ń dúró de sọ́n ń dúró de JAMB wọ́rẹ́bà tán bá ń JAMB káàkiri ilẹ̀ rádaràdá yẹn gbogbo ẹ̀ máa dúró náà ni mo lè wà níléèwé 3 together simultaneously yunifásitì oríṣi 3 lẹ́ẹ̀kan ṣo yes I can ẹ jẹ́ kí n lọ́wọ́ sọ àṣírí kan fún wa mo lè wá yunifásitì 3 fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tí kankan wọ̀ ní náà mi ní chingba tí ò ní náà mi ní kọ́bọ̀ ní Amẹ́ríkà tí mo wà yes tí wọ́n lè máa ná mi lówó mo lè gba loan lọ́dọ̀ federal government ní federal government loan wọn ní yẹ̀ mí lọ́wọ́ ẹ̀ wò mo lè gba loan kan kí n kàwé kí n yanjú ẹ̀ kí n sọ jẹ́ wá pé mi ní bá mi wọ́n ti ẹ̀ wọ́rí ẹ̀ honestly speaking kí o tún padà sọ ní owó orí ìwé mi bó bọ́ ṣe ń kà mo ṣe ń kà ló ń tèmi ni kò Amẹ́ríkà orí tí ẹ rò
torí wọ́n mọ̀ pé ìwé tó ń ka yẹn ọgbọ́n ẹ òye ẹ abínibí ẹ ability ẹ orílẹ̀-èdè wọn ló máa lò sí ó máa fi profit wọn ni wọ́n gbọ́n gan ni wọ́n gbọ́n ju ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dẹ̀ tó lọ́wọ́ ṣèjọba ní ilẹ̀ burúkú tí wọ́n kóra wọn sínú pẹ̀lú Nàìjíríà ẹ̀rí tí à ń jẹ́ wọn lójoojúmọ́ wọ́n gbé principal lọ wọ́n gé orí etí olùkọ́ ṣé ẹ rí i pé Ọlọ́run ti bínú sí Nàìjíríà ẹ yé ìpera ní Nàìjíríà tí ẹ bá ń pera ní Nàìjíríà nígbà tí wọ́n ń pe ibi mọ́ra ẹ̀ nígbà tí wọ́n ń pe orí burúkú mọ́ra ẹ̀ ni mo kàn ní kí n fẹ́ lè wọlé kí n kí wa nítorí ìgbà mìíràn màá get excited lórí nǹkan tí n bá ń sọ yes ẹ̀tọ́ mi láti wà excited tí n bá wà excited lórí nǹkan tí mo ń ṣe dẹ̀ mi fẹ́ràn ara mi nìyẹn mi dẹ̀ fẹ́ràn ọgbọ́n tó ń gbọ́ mi mo kí wa káàbọ̀ sí Àìtètèjí Yorùbá talk show à ń pèsè wẹ́bsáìtì sílẹ̀ bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí fún ètò Àìtètèjí torí pé èmi ń fojú mi síwájú ni nígbà tí orílẹ̀-èdè Yorùbá bá bẹ̀rẹ̀ ní pọ́nbélé ṣé pọ́nbélé ni jámbélé yẹn ló jẹ́ jámbélé pọ́nbélé ni pé dáadáa anyway àti bá wà ibi kan tí mi ò ní sí ni pé mi ní wà lábẹ́ ilẹ̀ no mo máa lókè rò pé yes tá a bá rí ìwọ tó rò pé Rájí jẹ́ kí n pe ọ̀fọ̀ mẹ́ta ọ̀fọ̀ ẹ padà sórí ìwọ tó pọ̀fọ̀ tá ló máa pọ̀fọ̀ fún kò sí ayé kò sólúwẹ̀ lágbàáyé ọmọ àgbàlẹ̀ mi bẹ́ẹ̀ ni a kì í fọmọ rẹ̀ bọ́ rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá tó ń gbọ́ mi lé ní ọmọ àgbà ní èyí fara yín àgbà bí ò parí ó ní òwe ní kẹ́mẹ́kùn so àmọ́ ìṣáájú ẹ̀kan ní ọjọ́ ìṣáájú ẹ̀kùn níwò ní ìṣáájú ẹ̀kùn Ìbàdàn ló bá ń pè ìṣáájú ìṣáájú tó ẹni tó bá jẹ́ mọ̀ Ìbàdàn pọ́nbélé ẹ bá mi kọrin yẹn kẹ́wọ́ ẹ̀ máa pè ìṣáájú àbí ìṣáájú ẹ̀yin máa pè ní ìṣáájú máa pè ní ìṣáájú ni tá a bá ń béèrè èèyàn ìṣáájú ni òun ni kí n sọ pé ohun wọn o kí wọ́n mẹ́kùn so ṣùgbọ́n ìṣáájú ẹ̀kan ní ò jẹ́ o inú máa ń bí wọn gan inú bí wọn ó dẹ̀ máa bí yín kú ni àwọn wo ni mo ti sọ̀rọ̀ gbalagbárí láàárọ̀ yìí ẹ jẹ́ kí n kàkọ́lé wa lónìí tó lọ sí orí agbágbé ètò àbí agbámi ètò ìwà olè jíjà àti jáwójáwó wà nínú DNA ọ̀nà ẹ̀jẹ̀ wà nínú DNA Dúpẹ́ Onítìrí Abiola àti Jimmy Biodun Black Lion èní ní ọjọ́ 15 oṣù kejì ọdún 2016 ẹnìkan gba owó lọ́wọ́ mi ẹnìkan jùlọ mi ní jìbìtì mo change mind mi ni receipt owó yẹn ó gba 3.5 million lọ́wọ́ mi láti ọdún orípọ́dún méjì báyìí sí wọ́n wá ń wé àwáwí tó bá ń gbọ́ mi tí ń dárúkọ ẹ̀ ń sìn mọ̀ kó lè máa gbọ́ mi tó máa ń gẹ̀gùn sórí iṣẹ́ mi tó bá gẹ̀gùn síbẹ̀ jẹ́ kí n kọ́kọ́ kọrin síwájú wípé ọdẹ tó ń ṣọ́ Elédùmarè orí ẹ̀gún ló máa kú sí wọ́n ní ọdẹ tó ń ṣọ́ Elédùmarè orí ẹ̀gún ló máa kú sí àbí ìwọ tó ń ṣọ́ àti sun akàn ó pẹ́ létí ṣá ẹ jẹ́ ká ní ìwà mímọ́ tí ò bá ní ìwà mímọ́ jẹ́ ká ní ìwà tó dáa tí ò bá ní ìwà tó dáa jẹ́ ká ní ìwà ọmọlúwàbí nínú mẹ́ta tí ò bá ní kankan ń bẹ òye láti wà láàyè bẹ́ẹ̀ ni kó páyà ara ẹ̀kan tó páyẹ ìwà mímọ́ ìwà ọmọlúwàbí ìwà rere Yorùbá ní ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn Dúpẹ́ Onítìrí Abiola kò níwà mímọ́ kò níwà rere ó dẹ̀ dùn wá gan ó dùn èmi personally torí ìwà mímọ́ pẹ̀lú ẹnu bí òrófó tó lè tójọ́ kú ẹ bá ti ń tójọ́ jù òpùrọ́ ni èmi ń tójọ́ òun tójọ́ ẹjọ́ tèmi máa ń tò purposefully ni mo máa ń tò ẹjọ́ mi lórí show yes mi ò sí ní kàtígórì àwọn wèrè àwọn òpùrọ́ èmi ní ability ni mo láǹbà ṣe sọ̀rọ̀ ni onítìjú náà àwọn ìyàwó maternal grandfather mi àwọn ìyàwó wọn ọyì kan nínú ìyàwó wọn máa ń pè mí ní oníṣìjú tèmi ò mójú ènìyàn owó yes ìyẹn lè ṣàlàyé kí ni mo jẹ́ growing up kódà ó lè ṣàlàyé kí ni mo jẹ́ lónìí náà báyìí bọ̀pọ̀lọpọ̀ kó jẹ́ tí mo fi tó bá ń sọ̀rọ̀ ni pé as a pastor ò gbọ́dọ̀ sọ̀rọ̀ I'm a pastor I'm an evangelist I'm a church founder I'm a Foursquarian wọ́n sọ̀rọ̀ ní pé mo jẹ́ nígbàgbọ́ a máa lè wá sọ̀rọ̀ Ọlọ́run a máa kọ́ni ní Sunday school all these things mo tún wá ní ability fún ọ̀rọ̀ sísọ ó ń bẹ nínú mi ni ó máa ń jáde láti inú ìsàlẹ̀ ọkàn mi wá màá sì sọ torí pé òtítọ́ ni máa gbọ́ ni máa sọ mo sì máa gbà
ọ̀rọ̀ ni mo kà tó sọ mí di onígbàgbọ́ nínú Kristi mi ò sì gbé ẹ̀sìn lérí láéláé. I've never done it. tí wọ́n bá pè mí ní ẹlẹ́sìn máa ń sọ fún ọ pé no, don't say that. Pè mí ní Kristẹni. Ìtumọ̀ Kristẹni ni ẹni tó fi wà jọ Jésù. Christ ló fa Kristẹni dé. Christianity inú Kristẹni tó jẹ́ ẹ̀sìn yẹn gan lórí Kristi kìí tẹ́ ẹ̀sìn mi máa fẹ́ lórí word ẹ̀sìn. Wọ́n má jẹ́ kí n lọ síbi grammatical conjugation rárá, kò necessary. Ṣùgbọ́n mo ní ability láti tijú. Bá débi tí mo máa tijú màá ti ojú. Mo ní ability láti ṣe yẹ̀yà tí n bá máa ṣe. So ayé mi ò kì í ṣe adágún omi, kò dúró sójú kan. Bẹ́ẹ̀ lẹ́yìn màmá mi bàbá mi tẹwà lórí ìkànnì láàárọ̀ yìí ẹ̀ dúró sójú kan bí omi abẹ́gbò. Yorùbá ló dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Àbùbù tán ní Yorùbá. Yorùbá kì í ṣe adágún omi. Ìyẹn ni Yorùbá ò ṣe é rùn àfi Yorùbá tó bá di gbàbọ̀dè. Vessel ni Yorùbá jẹ́. Gbogbo ọmọ Yorùbá kọ̀ọ̀kan lágbàáyé vessel nìyẹn. Vessel ni ọkọ̀ ojú omi tó làmì tó laka tó lè lọ láti igun kan ní àgbáyé débi kejì ní àgbáyé. Kò sí restriction fún ọmọ Yorùbá. Therefore, nítorí bẹ́ẹ̀ ìwọ́n tó bá ń pè ní Nàìjíríà ó ti gbé kí la ti ń pè, ó ti sí lára ẹ, ó ti gbé ṣe wa, a ti gbé ìbòrí, a ti wà lábẹ́ ilé. No, ọmọ Yorùbá kì í wà lábẹ́ ilé. Tí wọ́n dẹ̀ wà ní ilé báyìí, ọ̀run ẹ máa ṣí sílẹ̀, wàá máa wọ̀run pé wáò ó lágbára torí kò jọ ọmọ Ọlọ́run. Ohun gbogbo tó jẹ́ ti Yorùbá lè a máa ń bí wa mọ̀ ni, a máa ń bí ni. Yorùbá ló ní òwe pé láre kékeré ni ọmọ tó wá máa jẹ́ aṣámú ọ̀ àṣàmú yóò máa ṣẹnu ṣámúṣámú ọ̀ ṣẹnu ṣàmùṣàmù whatever tó bá yẹ sọ òwe ni pé bí ọ̀la bá ṣe máa rí nǹkan o èní láti mọ̀, bí èní ti máa rí àti mọ̀ látàná. Ìyẹn kì í ṣe ènìyàn, Ọlọ́run ló máa ń mọ ọ̀la láti àná, Ọlọ́run ló máa ń mọ àná láti jẹta. Ó wá jogún yẹn fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lágbàáyé. Yorùbá ní kọ́kọ́, ìgbọ́n tí Yorùbá ní máa sọ tí mo gbéraga pé mo jẹ́ ọmọ Yorùbá lọ́pọ̀lọpọ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí káàbọ̀ sí Àìtètèjí Yorùbá talk show. Mi ò fẹ́ máa porúkọ púpọ̀ ní Àìtètèjí Yorùbá talk show. Wow, àìmọye syllabus ló wà ń bẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ pín sí mẹ́rin, ó ti pọ̀ jù. Bọ̀ mi ò máa ń fẹ́ sọ pé Àìtètèjí talk show láì fi Yorùbá kún. Yorùbá ló jẹ́ kí n di ẹni tó ń ṣe show mi ò tiẹ̀ ríro láyé mi. Of course, mo láìkè dá mo ti ń sọ̀rọ̀ lórí TV since 2007. Adẹ̀ tí ló ń kọrin ní University of Lagos Deca works record. Ó ti pẹ́ gbà tó ń ṣe lọ amplifier as far back as 1973. So àwọn ọ̀ṣẹ́ jálùdò tá a kàn rí pé nìkan gbé kọ̀ǹpútà síwájú àbí fóònù síwájú wọn sọ̀rọ̀ náà sọ̀rọ̀ náà ó ti wà nù DNA tèmi, ó ti wà nù ayé mi for the longest time, at least for the past 50 years. Yẹ́ ló fà á lẹ́ni tí a fi ń sọ pé àkọlé wa ní ìwà olè jíjà, ẹ bá mi ṣe é lé ní, àti jáwójáwó, ẹ bá mi ṣe é ní èjì. Ó ń bẹ nínú DNA. Ẹ ṣe é lé ẹ̀ta. DNA àwọn wo èèyàn méjì ni wọ́n jẹ́ barrister at what? Smuggling, thievery, thuggery, hooligancy, cheating, and looting. Kí lè pé jàgùdà wa olè gan, ó pọ̀ orúkọ wọn pọ̀ gan. Ìwà olè jíjà àti jáwójáwó wà nínú DNA Dupe, Onitiri, Abiola àti Jimmy Biodun Black Lion. Tí n bá sọ tí n bá ń padà síbẹ̀ lẹ́rìíkóòrè ẹ má bínú wá ìtìrájí sọ àsọtúnsọ máa ṣàsọtúnsọ tí mo fẹ́ kó dé tí àwọn ọmọ àlè tó ń tẹ̀lé Dupe Onitiri, àwọn bíi Yẹmisí Adébáyọ̀, bẹ́ẹ̀ ni àwọn bíi Dùndú Àdùkẹ́, àwọn aláṣẹdànù. Torí aláṣẹdànù ní gbogbo ẹni tó tẹ̀lé Dupe àti Black Lions of today, aláṣẹdànù pọ́nbélé ni wọ́n. Why? Màá béèrè question yìí, màá dẹ̀ ràn wá lọ́wọ́ láti dáhùn. Ìtumọ̀ àṣedànù ni pé ẹ mọ̀ pé Dupe aláṣetì ni, alájẹ ìbánu ni, alájẹ ìbọ́kọ̀ ni. Ó ti ṣìnà, ó ti lulẹ̀. Black Lion tí wàá bá láìmọye ìgbà pé
èmi ni mo dè wọ́n mọ́lẹ̀ mo ní wọn gbọ́dọ̀ jáde legacy Black Lion yẹn abínúkú tó bá gbọ́ bí abínúkú ẹni tó ló máa gbáge mọ́ lórí tó máa páí tó máa páí lọ láì lópin ní Black Lion abínú ẹni ni. Kèrègbè tó fọ́dẹ̀yìn lẹ́yìn wa o. Kèrègbè tó fọ́dẹ̀yìn lẹ́yìn odò. Àbínú ẹni dẹ̀yìn lẹ́yìn wa. Kèrègbè tó fọ́dẹ̀yìn lẹ́yìn odò. Kèrègbè tó fọ́dẹ̀yìn lẹ́yìn wa. Kèrègbè tó fọ́dẹ̀yìn lẹ́yìn wa o. Dupe Black Lion abínú ẹni kèrègbè tó fọ́dẹ̀yìn lẹ́yìn wá o. So kèrègbè tó fọ́ ni Mua jẹ́ Dupe ló jẹ́ Mua. Kèrègbè tó fọ́ ni olórí burúkú Jimmy Biodun. Wọ́n máa ń kórìíra èèyàn tó bá ti ga jù wọ́n lọ àbí ó fẹ́ lọ síbi gíga tó bá ti rí nínú àlámọ̀rí ẹ̀ pé eléyìí ọ̀rọ̀ tó ń sọ ìyá gbọ́ tiẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí gbógun wọ́n á fẹ́ yọ ọwọ́ ẹ̀ láwo. No, àwọn ò tó bẹ́ẹ̀. Àwọn ọmọ pé kíkéré lábẹ́rẹ́ kéré kì í ṣe mímì fàdí ẹni gbogbo ọmọ Yorùbá ẹni ọmọ Yorùbá ni yes wọ́n lè look like an idiot nígbà mí Yorùbá mi lè máa ṣe bí arìn nígbà for me oh no wọ́n ní ẹni tó bá fojú di òkú ṣé bẹ́ẹ̀ ni ṣá ìyá wọ́n ní ẹbọra abọláṣọ pé mo jónírẹ̀lẹ̀ ní ìyẹn mi pé mo sọ̀dọ̀ mi ti Dupe àti Black Lion tá a bá ń Dupe sọ̀dọ̀ Black Lion jẹ́ àrìndìn ẹ̀yin wèrè tẹ́ ń gbẹnu wọn sọ bí wọ́n nìkan àṣọjẹ gbogbo wọn àwọn olórí burúkú àwọn ọmọ aláṣẹdànù aláṣẹdànù ní ẹnikẹ́ni yes I'm saying it emphatically and publicly right now mi ò dé ẹyọ sọ máa gbójú mi jáde nísìn ẹ má bínú. àwọn tó dé dúró sí ọmọ rẹ̀ níwà àgbọ̀dọ̀ fi wà bọ̀rẹ̀ wọ ní kí wọ́n tó jàjẹ́ yá ńlá yá ajá tèmi àjẹ́ ńlá ni kò sínú ẹbí tí ó sàjẹ́ àbí ó parí ìyá àrìndẹ̀ ìdá gbogbo ẹ máa fẹ̀mí àjẹ́ ṣàkútà ló máa halẹ̀ mọ́ ẹnì kankan ló fún yín lájẹ ni bí kankan ló ti gbà ni ṣébí kan náà ti gbà bẹ́ẹ̀ yẹn ibi tó bá mọ̀dé ló mọ̀dé lágbàáyé ẹlẹ́mi ní PhD méje mo ti rí wọn rí yes mo ṣe náà ọ̀rẹ́ mi as of today tó ní PhD mẹ́ta àbí ó parí so ibi tó bá mọ̀ dé ni Yorùbá sọ pé wẹ àwọn olóyìnbó sọ pé wẹ the extent of your knowledge determines your attitude in life something like that bí ibi tí ìmọ̀ yẹn bá dé ní gíga ẹdẹ lágbàáyé yes ṣùgbọ́n irú ìmọ̀ wo kì í ṣe ìmọ̀ olè jíjà ní ìmọ̀ kọ́ nìyẹn lórí burúkú nìyẹn Kèrègbè tó fọ́ ní gbogbo wọn ẹjọ́ bá máa sọ fún wọn pé kán ṣe kíni o kán padà lẹ́yìn odò ọmọ ìbílẹ̀ Yorùbá ẹ lè kó wọlé o ẹ lè ní nǹkan tẹ́ máa sọ bẹ́ẹ̀ tẹ́ tí gbọ́ lẹ́nu mi tẹ́ ní fẹ́ sọ lè fẹ́ fún wa lọ́wọ́ lè fẹ́ fún wa ní àkíyèsí lè fẹ́ pé àṣàkíyèsí rí pé ibi tó bá wù mí ni mo máa yà sí tí n bá ti ṣe ètò mo lè bẹ̀rẹ̀ lórí a kí n padà sórí z kò bá lọ́rùn jẹ́ kò bọ́ lọ́rùn nú mo kí wa lẹ́ẹ̀kan ṣe káàbọ̀ sí Àìtètè Jí Yorùbá talk show.
Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀, adélé asọ̀rọ̀ lórí títún. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀, adélé asọ̀rọ̀ lórí títún. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀, ìlú yà dùn adùn joyin lọ. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀, orílẹ̀-èdè tá a bẹ̀rẹ̀ orílẹ̀-èdè tuntun ni. Ohun gbogbo a máa tùbà a máa túṣẹ torí àṣẹ Ọlọ́run ni o, ó ti ṣe é ṣe o. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀, adélé asọ̀ lórí tuntun. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀, adélé asọ̀ lórí tuntun. April 12, 2024 lórílẹ̀‐èdè ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ́rẹ́wó. Ọmọ Yorùbá ẹ máa jó kẹ́ máa yọ, olórí adélé ti dé. Iṣẹ́ náà ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ariwo náà ní à ń pa lójú gbogbo ènìyàn, àmọ́ ó ti dòtítọ́. Ẹ wá woṣẹ́ Ọlọ́run sáàtì lókè o, bàbá mi oníṣẹ́ àrà oníṣẹ́ ìyanu, ó ti ṣe tán. Ẹ wá woṣẹ́ ìyanu, ìmọ́lẹ̀ wa ń tàn gbogbo ayé. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀, adélé asọ̀rọ̀ lórí títún. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀, adélé asọ̀rọ̀ lórí títún. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀, ìlú yà dùn adùn joyin lọ. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀, orílẹ̀-èdè tá a bẹ̀rẹ̀ orílẹ̀-èdè tuntun ni. Ohun gbogbo a máa tùbà a máa túṣẹ torí àṣẹ Ọlọ́run ni o, ó ti ṣe é ṣe o. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀, adélé asọ̀ lórí tuntun. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀, adélé asọ̀ lórí tuntun. April 12, 2024 lórílẹ̀‐èdè ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ́rẹ́wó. Ọmọ Yorùbá ẹ máa jó kẹ́ máa yọ, olórí adélé ti dé. Iṣẹ́ náà ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ariwo náà ní à ń pa lójú gbogbo ènìyàn, àmọ́ ó ti dòtítọ́. Ẹ wá woṣẹ́ Ọlọ́run sáàtì lókè o, bàbá mi oníṣẹ́ àrà oníṣẹ́ ìyanu, ó ti ṣe tán. Ẹ wá woṣẹ́ ìyanu, ìmọ́lẹ̀ wa ń tàn gbogbo ayé. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀, adélé asọ̀rọ̀ lórí títún. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀, adélé asọ̀rọ̀ lórí títún.
Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ ìlú yadùn adùnjọyìn lọ. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ orílẹ̀-èdè tá a bẹ̀rẹ̀ orílẹ̀-èdè tuntun ni. Ohun gbogbo a máa tùbà a máa túṣẹ torí àṣẹ Ọlọ́run ni o ó ti ṣe é ṣe o. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ adélé aṣọ olóde tuntun. Ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ adélé aṣọ olóde tuntun. April 12, 2024 lórílẹ̀‐èdè ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ́rẹ́wó. Ọmọ Yorùbá ẹ máa jó kẹ́ máa yọ olórí adélé ti dé. Iṣẹ́ náà ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ariwo náà ní à ń pa lójú gbogbo ènìyàn àmọ́ ó ti dòtítọ́. Ẹ wá woṣẹ́ Ọlọ́run sáàtì lókè o. Bàbá mi oníṣẹ́ àrà oníṣẹ́ ìyanu ó ti ṣe tán. Ẹ wá woṣẹ́ ìyanu ìmọ́lẹ̀ wa ń tàn gbogbo ayé. Ọmọ Yorùbá. tó o bá nífẹ̀ẹ́ o ò lè ṣiṣẹ́ fún ọmọ Yorùbá kò possible torí pé Yorùbá wà diverse. Yorùbá ó pín yẹlẹyẹlẹ ní nípa ìwà híhù, ọ̀rọ̀ sísọ, àṣà, ijó, ètò, ọ̀rọ̀, òwe, ohun gbogbo. Yorùbá ò ṣe o lè ká Yorùbá mọ́kànnà no torí ibi tí wọ́n rò pé o ti dé pé o ti parí ẹ̀ Yorùbá yẹn máa bẹ̀rẹ̀ ṣe ń bẹ̀rẹ̀. So Yorùbá ní ọ̀pọ̀lọpọ̀ ìwà abínibí wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ ability torí pé Yorùbá ó jẹ́ nǹkan tá a lè sọ pé ìgbékalẹ̀ Ọlọ́run ni orílẹ̀-èdè Yorùbá jẹ́. So mo padà sórí àwọn olórí ibú tó jẹ́ wá sí oh God obìnrin tó dájú ju egbére lọ torí egbére dájú. Ẹnikẹ́ni tí ó bá mọ̀ọ́mọ̀ ń parọ́ fún ẹlòmíràn olórí ibú ni. Ẹnikẹ́ni tó bá ṣèlérí fún ẹ torí pé òun náà ohun tó rí ó ṣe àsìkò rí àrídájú wà based on that lórí nǹkan tó rí dájú ó ṣèlérí fẹ̀yìn náà. Well ìwà ọmọgan ní ṣùgbọ́n mi ò rí yẹn bí bàbàrà mi ò lè pè é ní olè. Bí èèyàn bá jalè torí pé bí ń pa Bíbélì ní ẹkàn tí ẹ fílẹ̀ kódà kẹtún fún ni tá a bá ní ó jalè láti fi bọ́ ikùn ẹ̀ ni. Ó lè ti dúpọ́ nítorí jà tó fi jẹun ni àbí ó fi kí náà fi ń ṣe owó ló fi ń ra ìborùn torí ìborùn tó gbé fún Black Lion ó sàmà rà mí padà. Ọmọ Yorùbá ẹ fọkàn balẹ̀ wọ́n sọ̀tọ̀ fún wa lọ́jọ́ 12 àbí oṣù 4 ọdún 2024 abúra fún Adélé Dúpẹ́ tó ti jáde ń sìn o àti ọkọ ẹ̀ àwọn ọmọ ẹran méjì bí àwọn ọmọ ẹran ni wọ́n àjọ̀nú ni wọ́n. Dúpẹ́ là àjọ̀nú Black Lion lọ́mọ ẹran ọmọ màálù ni ọmọ mẹ́ẹ̀. Àwọn tó hàn láṣọ lórí ìkọ́ ẹni tó qualify láti jẹ́ follower tó ń pera wọn ní adarí. Wọ́n lè gbé wa jẹ 3 years 3 ọdún mẹ́ta gbáko 365 days times 3 ẹ̀mọ́ ètò jẹ́ close to 1,000 days lórí irọ́ kódà wọ́n máa ń búra bàbá mi ò ṣàṣetì rí irọ́ ni o wọ́n gbé wa mọ́ra wọ́n jáde bí ìràwọ̀ ó ti padà wọlé nísìnyí àwọn ọ̀dẹ̀ ní gbogbo èmi ní sọkọ tó tún lè jù yẹn lọ torí ọ̀dẹ̀ ní bàbá jẹ́ ya mi wọ́n yẹ bàbá mi àmì tó tóbi mo lọ́mọ bọ́ọ̀lẹ̀ tóbi mo lọ́mọ tí mo lè pè ní màmá sáà máa. Kí lẹ̀ ń tẹ̀lé àwọn ọ̀dọ̀ ọ̀yọ̀ fún àwọn ọ̀dẹ̀ ní Dúpẹ́ ọ̀dẹ̀ ní Black Lion. Bíbélì ó ní ẹnikẹ́ni láàrin yín tó bá ń ṣe bí ọlọ́gbọ́n ẹ fi sípò aláìgbọ́n. Kábíyèsí Olódùmarè ẹ̀rẹ̀ wọ́n ní ìmàlẹ́ sọ̀rọ̀ òjòkù ẹ̀rẹ̀ ọláṣẹ́ ń bẹ lẹ́nu wọ́n mímí ló wà bẹ́ẹ̀ wọ́n mímí
ọkọ ṣiṣọ ẹ má intro lọ́wọ́ ẹ ràn mí lọ́wọ́ mà láti kí káàbọ̀ first ẹ má bínú mi ò fi ṣe ìgbéraga ẹ mẹni tí mò ń kí mà sà wọn mi Florence Àjàkáyé wọn pè ní oró wa mi mọ wá tí wọn ṣe pè bọ mú gbà púpọ̀ fẹ́ bá a dá sí ọ̀rọ̀ ni anyway ọ̀rọ̀ máa ń nù lẹ́nu mi ẹ jẹ́ káwọn sọ̀rọ̀ ẹ káàbọ̀ mà ẹ káàárọ̀ ẹ káàsì. It is very ṣé mo wà ní orí ọjọ́ àgbà. Life lẹ́wà omi ìgbé pamọ́ o àbẹ́ ẹ̀yin jẹ́ ẹni tí ẹ̀ ń gbé pamọ́ ni láéláé. Kí lẹ fẹ́ kí n dá sí o. Anything gbogbo ọ̀nà lówó orí àtètè jimá kò sí ìtẹ́sọ tí ò bọ́mọ láàyè ọmọ Yorùbá lára. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ògo. Ṣé gbogbo ọmọ Yorùbá ti wá rí bó ṣe ń lọ ń gbòòrò ayé ní bó ṣe ní Tinubu? Àwọn èèyàn wa tó kó ní Ògbómọ̀ṣọ́ igbe ó fi wọ́n ṣe òṣèlú ni. Ṣé gbogbo ọmọ Yorùbá ti rí? Ó fún ọkọ̀ tíṣà yẹn ní mọ́tò, is that the solution? Ó fún tíṣà náà ní mọ́tò, ṣé solution nìyẹn? Ṣé èèyàn ló dẹ́kun ìjínigbé? Ṣé èèyàn ló dẹ́kun ìpànìyàn? Ṣé èèyàn ló dẹ́kun ìpayé keke? Ṣé èèyàn ló dẹ́kun ebi? Ṣé èèyàn ló dẹ́kun ìyà? Ṣé èèyàn ló dẹ́kun ìṣẹ́? Tinubu ló jí àwọn èèyàn wa gbé o. Tinubu iṣẹ́ tó ṣe sí Àkẹ́tì ní Ondo State. Tó àwọn èèyàn kọ́ lọ pa èèyàn ní Ọ̀wọ̀ ní ṣọ́ọ̀ṣì ní Ọ̀wọ̀ tó pa 70 ní Ọ̀wọ̀ tó kó tó pé more than 150 ló fara pa ní St. Francis Anglican Church ní Ọ̀wọ̀ ní dọ́nà Ọlọ́run nígbà ayé Àkẹ́tì the same thing ló tún ṣe o. Wọ́n tiẹ̀ ni wọ́n ti sú ara wọn sìn. Fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ́. Wọ́n ra wọn ní o lára wọn ní àbùkù lára wọn ló wà o. Lára wọn ní. Ṣé ẹ ti wá rí? Ó kó àwọn èèyàn wa, wọ́n ní tíṣà tí wọ́n gé orí ẹ̀ yẹn, ó mọ̀ lára wọn tó rán tó lọ jí wọn gbé. Wọ́n ló wá dárúkọ wọn ló jẹ́ pápá kú. Nǹkan tó fi bẹ́rí ẹ̀ nìyẹn. Agbésùmọ̀mí ni Tinubu gbogbo ẹ̀yin tẹ́ ìjòkó sẹ́yìn Tinubu. Ẹni tí ò bá ti jáde torí the only solution ní ìjáde ẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn. Ká jáde ká gbára wa lọ́wọ́ àwọn jẹgúnjẹrẹ èèyàn. Ká jáde ká gbára wa lọ́wọ́ àwọn apákúnfìrí. Ká jáde ká gbára wa lọ́wọ́ Tinubu àtàwọn ẹni bí. Wọ́n gbéra wọn ní APC PDP whatever it is ẹni tí pípípì kò sí ẹgbẹ́ tí wọ́n pè ní pátì ní oko ẹrú Nàìjíríà yẹn torí kò sí ọkọ̀ tó ń délé lẹ́yìn ní Nàìjíríà oko ẹrú ni colonial kéne ni kò sí ẹgbẹ́ whatever party tó jẹ́ apààyàn ní gbogbo wọn pátá kò sí tó dáa. So gbogbo ọlọ́gbẹ̀rẹ̀ àdáta ẹni tí Tinubu ṣe no àwọn èèyàn tí ẹni wọ́n kó lọ fún 50 days. Wọ́n dé ó sì yẹ kó sì wà àwọn tí ẹ̀dọ́ ní ìṣe wà lẹ́wọ̀sán ìjẹ́rìí kan lọ bẹ̀ torí àwọn yẹn ti láwùn ipe kì í ṣèjọba ló gbà wọ́n o. Ṣẹ́ni tó àwọn dèdè dàdà gan nínú ọ̀tàn kó tíṣà yẹn mi ò ti expect ẹjọ́ ńgbà tí ṣíṣà gan ò mẹ̀tọ́ ẹ̀ tó ń fi láìfù ẹ̀ tó fi ń ṣe politics ẹ̀ kó máa dúpẹ́ lọ́wọ́ Tinubu tó ti yẹ kó ṣẹlẹ̀ sí ẹ bàbá wa mo ti débi iṣẹ́ náà báyìí bẹ́ẹ̀ tí ẹ bá ń béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá kí ni job description a governor if you are a governor kí ni job description kí ni iṣẹ́ tí gómìnà gbọ́dọ̀ ṣe. Láti dáàbò bo orílẹ̀-èdè àti àwọn dúkìá. Kí ni job description yìí tó pẹ̀lẹ́ ní president kí ni job description ẹ̀ ṣọ̀nà ẹ̀ lọ́ máa commission ó lè ní jìbìtì nìyẹn. Náà ríṣẹ́ ṣe. Yahoo ni bàbá wa kò sáyè púpọ̀ láàárọ̀ yìí. Ó dùn mí díẹ̀. Ó kí gbogbo wa dá fún wa kò ní bàjẹ́ fún wa máa ń fòun ránṣẹ́ sí yín. Gbogbo ló máa kẹ́ wa kẹ́ padà wá tẹ́ bá tó tẹ̀láyè díẹ̀. Ẹ̀ṣẹ̀ wọ́n mi wá Florence Àjàkáyé ni mo rò kó fẹ́ bá mi sọ̀rọ̀ ní gbogbo sórí afẹ́fẹ́ wá fún mi ní voice note kò sí wàhálà. Àlẹ́ kan ṣe bá mi na mọ́mí Àjàkáyé lọ́gọ̀ ẹnu pé àwọn màmá tó dára nìyẹn. Ẹ wò àti àìtí ń bá ìrìn àjò yìí bọ̀. Ó dẹ̀ jẹ́ díẹ̀ àánú ìyá o. Bẹ́ẹ̀ ni torí tó bá fi wọ̀ sílò ẹ̀ tábọ̀ á bu ẹ lórí nǹkan tó mọ́wọ́ tó mẹsẹ̀ ń pa ṣé ìyà jíjẹ kọ́ nìyẹn. Torí Dúpẹ́ máa rán wọn jáde ni. Gbogbo orí burúkú tí Tinubu ṣe wọ́n ní àdàbà ń pò gèdè ó ṣe bẹ́ẹ̀ ni pé ẹyẹlé ògbọ́n ẹyẹlé gbọ́ tìrì ló ń tìrì àwọn àwọn kì í pè ní mo ṣe máa sọ ń pẹ́ at a point at my convenience torí kò bá nǹkan kan dé wọ́n ti ń bára wọn jà gbogbo àárín wọn ti dàrú caterpillar bulldozer lọ́lọ́wọ́ rán sí àárín wọn tọ́ọ̀sì ní kò sẹ́ni tó lè bá wọn wo àìsàn yẹn sàn Tinubu rò pé òun gbọ́n ni
ó ń gbé mọ́tò fún ọ kó gbé caterpillar fún ọ kó wá fi bulldoze sílé ẹ̀ tó ilé ètò kọ́ sí bọ́dílọ̀ yẹn kò ní gbé bẹ́ẹ̀ Tinubu ò lè kò ní gbé Èkó pẹ̀lú àwọn ọmọ Yorùbá no kò possible kò lè dúró láàrin wa torí àbàmì ẹ̀dá ni àjàkálẹ̀ àrùn ni kì í ṣó lóríire ẹ̀dá virus ní Tinubu mi mọ bí tó ti róògùn òṣìṣẹ́ kó máa ṣe kiri àwọn tó lágbára jù lọ Tinubu lọ wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá wọ́n kàn ń wòran ni torí máa para ẹ̀ ni ọ̀nà pé fún ara máa gbóògùn fúnra wọn jẹ wọ́n mi Florence Àjàkáyé ẹ̀ ṣe máa wo nóòtì ń sìn máa dé sí padà fún yín ọmọ Yorùbá yẹn fọkàn balẹ̀ àwọn nǹkan tí afẹ́kẹ́ máa bá wa ṣe ó pọ̀ díẹ̀ kó o mú èyí tó bá wọ̀n bẹ́ẹ̀ ni tí o bá láǹfààní láti bá wa print flyers kódà kí ni kan tí mo fi hàn wá ní ìsìn máa wo picture bóyá máa ẹ jẹ́ kí n gbórin kan síbẹ̀ kí n fi mo máa get picture kan a ti wo fídíò yẹn sì bọ̀ nǹkan kọ́ wà nínú fídíò yẹn tí ó yẹ kí n pe àkíyèsí wa sí màá wá ya àwòrán ẹ̀ máa gbé síta but while I'm doing that ẹ jẹ́ kí a máa gbádùn orin ọmọbìnrin yìí ọmọ mi ni ọmọ mi pọ́nbélé ni bẹ́ẹ̀ ni tí wọ́n ní rájò ó máa ń kóbìnrin jọ ẹmu kóbìnrin jọ bàbá mi náà níyàwó mẹ́rin mi ò dé wẹ́ẹ̀ kì í ṣíyàwó mi ọmọ mi ni wọ́n jẹ́ àbúrò mi ni wọ́n jẹ́ ọ̀rẹ́ mi ni wọ́n jẹ́ gbogbo ọmọ Yorùbá èmi ni mo ní wọ́n àwọn nọ́ọ̀sì ni mí àbí ò parí ẹni tó rí bá ń fọ́ wẹ́ àwọn ní ká lọ lo Panadol. bàbá òun ló bá wù káyé wí òun ló bá wù kán sọ èmi yóò máa wò wọ́n ẹni tó bá kà ṣebí òun ló ní ìrora iṣẹ́ táwọn gbà nìyẹn èmi ṣá máa tẹ̀síwájú o. Ọlọ́run ayọ̀ bá mi ṣe tí mo rò wípé ó lè ó ti ṣe bàbá mo mọ̀ wípé èyí tó bá kú àyànjú ọ̀rọ̀ ayé mi dákun dàbọ̀ má gbàgbé mi o ohun táyé bá sọ ẹ̀dá o má fi bú ẹ̀bù dọ̀là àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù ẹ̀dá kún ẹ̀dá bọ̀ ẹ má fi kún. ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún kọ́ máa gbé mú. Bàbá òun ló bá wù káyé wí òun ló bá wù kán sọ èmi yóò máa wò wọ́n ẹni tó bá kà ṣebí òun ló ní ìrora iṣẹ́ táwọn gbà nìyẹn èmi ṣá máa tẹ̀síwájú o. Ọlọ́run ayọ̀ bá mi ṣe tí mo rò wípé ó lè ó ti ṣe bàbá mo mọ̀ wípé èyí tó bá kú àyànjú ọ̀rọ̀ ayé mi dákun dàbọ̀ má gbàgbé mi o ohun táyé bá sọ ẹ̀dá o má fi bú ẹ̀bù dọ̀là àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù ẹ̀dá kún ẹ̀dá bọ̀ ẹ má fi kún. ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún kọ́ máa gbé mú. Bàbá òun ló bá wù káyé wí òun ló bá wù kán sọ èmi yóò máa wò wọ́n ẹni tó bá kà ṣebí òun ló ní ìrora iṣẹ́ táwọn gbà nìyẹn èmi ṣá máa tẹ̀síwájú o. Ọlọ́run ayọ̀ bá mi ṣe tí mo rò wípé ó lè ó ti ṣe bàbá mo mọ̀ wípé èyí tó bá kú àyànjú ọ̀rọ̀ ayé mi dákun dàbọ̀ má gbàgbé mi o ohun táyé bá sọ ẹ̀dá o má fi bú ẹ̀bù dọ̀là àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù ẹ̀dá kún ẹ̀dá bọ̀ ẹ má fi kún. ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún kọ́ máa gbé mú. Bàbá òun ló bá wù káyé wí òun ló bá wù kán sọ èmi yóò máa wò wọ́n ẹni tó bá kà ṣebí òun ló ní ìrora iṣẹ́ táwọn gbà nìyẹn èmi ṣá máa tẹ̀síwájú o. Ọlọ́run ayọ̀ bá mi ṣe tí mo rò wípé ó lè ó ti ṣe bàbá mo mọ̀ wípé èyí tó bá kú àyànjú ọ̀rọ̀ ayé mi dákun dàbọ̀ má gbàgbé mi o
táyé bá sọ ẹ̀dá o má fi bú ẹ̀bù dọ̀là àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù ẹ̀dá kún ẹ̀dá bọ̀ ẹ má fi kún. ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún wọn máa gbé mú. ohun táyé bá sọ ẹ̀dá o wọ́n á fi bú ẹ̀bù dọ̀là àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù ẹ̀dá kún ẹ̀dá bọ̀ ẹ má fi kún. ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún wọn máa gbé mú. ohun táyé bá sọ ẹ̀dá o wọ́n á fi bú ẹ̀bù dọ̀là àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù ẹ̀dá kún ẹ̀dá bọ̀ ẹ má fi kún. ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún wọn máa gbé mú. ohun táyé bá sọ ẹ̀dá o wọ́n á fi bú ẹ̀bù dọ̀là àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù ẹ̀dá kún ẹ̀dá bọ̀ ẹ má fi kún. ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún wọn máa gbé mú. ohun táyé bá sọ ẹ̀dá o wọ́n á fi bú ẹ̀bù dọ̀là àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù ẹ̀dá kún ẹ̀dá bọ̀ ẹ má fi kún. ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún wọn máa gbé mú. ohun táyé bá sọ ẹ̀dá o wọ́n á fi bú ẹ̀bù dọ̀là àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù ẹ̀dá kún ẹ̀dá bọ̀ ẹ má fi kún. ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún wọn máa gbé mú. ohun táyé bá sọ ẹ̀dá o wọ́n á fi bú ẹ̀bù dọ̀là àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù ẹ̀dá kún ẹ̀dá bọ̀ ẹ má fi kún. ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún wọn máa gbé mú. President is just pretentious with respect, is pretentious. He just want to coast through to become second. When he gets second time, what is he going to do with it? The country is gone. May next year is so far away. The country will be gone. If something happened to those people in Ogomosho, 1, 2, 3 or more killings, then something bad will happen. I hope Romania will not happen to President Tinubu, but the real Omoluabi Yoruba, we are scandalized that Yoruba man is in charge and the country is unraveling under his watch. Addis Obasanjo tried a little bit, not the best. He saved Nigeria from being indebted. He tried, so he made many other mistakes. But to have a Yoruba 2.0, and we now have what we have now. Questionable projects, Lagos, Calabar, Badagry, whatever. Questionable projects. This is Niger Unfiltered on Symphony TV. My name is Olawale Oluwade, and my guest today is Dr. Akin Fakbounda, Director of Research at Afenifere, also Secretary General Atunto Organization, a socio-cultural
Yoruba movement. Dr. Fakonda, always a pleasure having you on the show. Thank you very much. It's a privilege. You're welcome. Let's get on with this, as the British will say. Give us your assessment of President Tinubu's 3 years in office. May 29th, just about a week ago, made it 3 years exactly, he was sworn in the areas of insecurity, the economy, and democratic practices. Give us your general overview of his administration. We were in error to assume that President Tinubu has some antidote, some strategy to fix Nigeria. Some people had hopes. We never had, certainly. But it's clear now that he just came in, sleepwalked into the presidency. He had no defined strategy, just to occupy the office and exercise the powers of the office. It turned out to be a transactional presidency. Anything goes. Reactionary, not in control of all the elements of governance of a country, a so-called country. We always say it's 200 million, 220 million, 250 million, 280 million. We don't know how many we are. That's even the source of the problem. We are just marooned. And he himself is going to France, going to look for investors when we cannot move into the country. Everything is just misdirected. And it's unfortunate that people around him have not told him that it's just on a wild goose chase, why the country is unraveled and the country is going under. Out of control. Absolutely. How do you mean? Give us context. Let's take insecurity. Let's be focused, Doctor. Take insecurity, for instance. So much money, but the defense. Only the country is going under. Oh, gonna go under. Why? In control, budget here about oh my go under. Yellow chase, yam, pé àìmọye ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn ń tẹ̀lé Tinubu. Bíbélì ó ní ọ̀nà méjì ló lọ sí ayérayé, ìkan ọ̀nà tóóró tó lọ síbi ìyè, ìkan ọ̀nà gbòòrò tó lọ síbi ìparun. Bọ̀ ó ní ọ̀pọ̀lọpọ̀ láwọn èèyàn tó ń rìn lọ́nà gbòòrò, ibi tá a bá rọ alẹ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ aládé ọ̀nà gbòòrò ni wọ́n rìn nítorí ohun tí wọ́n máa jẹ. Ọlọ́run má jẹ́ ká rógun àtẹnujẹ o. Ẹ bá mi ṣàmì àdúrà. Torí bí wọn bá fi jíjẹ ṣépò fún ẹnikẹ́ni. No? Mi ò dẹ̀ ń pààyàn kú, dé bá pààyàn kú bóyá ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ níjọ́ mẹ́ta rí mi ò gbọ́ rí. Ó lè dá lárùn lára ò tẹ́bi wá pa ẹ́. Kò dẹ̀ ní burúburú, kò ní burúburú kó máa pẹ̀ nìkan mọ́ ni. Tí ìyá bá jẹ ẹ̀dá kan pàápàá ọmọ Yorùbá tó di pé òòrùn oúnjẹ jẹ ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta. Òfin kan wà l'Amẹ́ríkà tó bá lọ sí ilé ìtajà àwọn èèyàn mọ̀ bẹ́ẹ̀ torí kò wọ́n olúkàkùn wọ́n jẹ wọn níwèé. Bọ̀ tí ìbá pa ẹ́ ní Amẹ́ríkà tó bá lọ sínú store kó mú ohun tó máa jẹ sínú ẹ̀ tó jẹ́ wọ́n rí ẹ báyìí ó jẹ́ ọ̀ má fi sápò kò gbé jáde tó bá fi sápò ó ti dolè nìyẹn ọ̀ tó mú tó já tó jẹ́ wọ́n ń wù ẹ́ kó jẹ́ tó jẹ́ mú pépà tó pépà tó jù sílẹ̀ nínú store bẹ́ẹ̀ ọ̀ tó gbé sínú gábéjì wọn bẹ́ẹ̀ má mú jáde wọn ò ní mú ẹ ọlọ́pàá gbọ́n máa wẹ̀ ọ̀ ní fọ́ọ̀kàn ẹ̀ wọ́n dẹ̀ mú ẹ ibi ló ń pa mí mi ò dẹ̀ lè ṣe nǹkan kan jẹ léè lọ mo ti wá sí store mo wá jẹun wọn á wọ ọ̀nà kódà wọn lè fẹ́ tíkẹ́ẹ̀tì wọn á wọ ọ̀nà ẹni wọn lè lọ sílé ẹjọ́ torí ọ̀pọ̀lọpọ̀ òfin Amẹ́ríkà ní Bíbélì náà ti yọ ọ̀pọ̀lọpọ̀ òfin àgbáyé náà wá láti ní Bíbélì yàtọ̀ fún òfin Yorùbá ló ti ní odù fáwá tí ọ̀pọ̀lọpọ̀ òfin àgbáyé náà wọ́n mú jáde ní òfin Yorùbá bọ́n wọ́n mọ̀ sọ ni pé bàbá yìí ṣàlàyé pé Tinubu kò lè ríjọba ṣe ìjọba Tinubu lórí irọ́ ló bá dé wọ́n ní kò lè rí ṣe Dúpẹ́ Onitiri gan tó di ìyàwó Tinubu lẹ́nìí náà sí ìṣòwò náà sọ ó ní kò kúkú palẹ̀ mọ́ ó ní kò palẹ̀ mọ́ fún ìjọba tó fẹ́ ṣe tí ò bá dẹ̀ palẹ̀ mọ́ ilẹ̀ ti pa mọ́ báyìí àbí kò lè rí ṣe tábọ́ ń sọ̀rọ̀ Tinubu pé ó ṣe pa ó ṣe bí ó yẹ kẹ́yìn nígbàgbọ́ kẹ́ ẹ tún gbé ǹdí kẹ́ ẹ gbé lárugẹ náà tẹ́ ẹ bá ṣe é tí orí pé o mọ̀ maybe it's pardonable ṣùgbọ́n tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ bọ̀ ń mọ̀ ṣe ẹ ti di yahoo ẹ ti di onígbọ̀wọ́ aṣebi ẹ ti di onígbọ̀wọ́ ìkà tẹ́ bá ń bá Tinubu jẹ tẹ́ ń bá mu pàtí èrè bá dé látọ̀dọ̀ Ọlọ́run ẹ̀yà Tinubu ẹjọ́ máa gba èrè kan náà. And security sector has gotten the highest budgetary allocation, at least on paper, in the last maybe 10, 12 years. But then you see the military saying they don't really get
what is budgeted is not actually released to them. There's a huge gap. But with the spate of killings, massacres all over this country, abductions, beheadings, whether in the northwest, northeast, southwest now, sir, discuss this insecurity pandemic and the Tinubu's administration's response to it, or a lack thereof. Problem began with Obasanjo, who said Sharia would just go away. It didn't go away. It also started with Jonathan, Dasuki. They shared all security money to people and millions of naira to all kinds of people. No accountability. That's the foundation of corruption, misapplication of. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ Tinubu ni ìránṣẹ́ yìí ń sọ, ọ̀rọ̀ tó dáa ló ń sọ. Wọ́n ń sọ kúlẹ̀kúlẹ̀ bí gbogbo rádaràda tó ń bẹ́lẹ̀ Yorùbá lè ṣe wà ń bẹ̀. Now, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá lónìí abẹ́ Tinubu lẹ́wà, tẹ́tí ń jẹ tẹ́tí ń mu. Ẹ̀wọ̀n tí a máa fojú jọ. Ẹ bá fojú jọ ẹni tó níwà mímọ́. Ẹ bá fojú jọ àwọn tí wọ́n ń clamor, àwọn tó ń pariwo ìrú àwa yìí tá à ń pariwo lójoojúmọ́ pé ilẹ̀ olómìnira la fẹ́, ilẹ̀ bàbá wa la fẹ́. Tó bá jẹ́ ọmọ Yorùbá tó ní ẹ̀jẹ̀ Yorùbá lára tó sì ń gba PCV, ẹ̀ ń pò ìfura ẹni pé ẹ̀ ní dọ̀là ṣùgbọ́n ẹ̀ ń dóṣù mẹ́fà. Tó wà ní ayé Tinubu lọ tún ọ̀rọ̀ ara ẹ̀rọ torí kò séré kan tó máa tibẹ̀ jáde. Nígbà tí èrè ìtìjú yẹn bá wá dé o, gbogbo ń pátá lè máa gbèrè ìtìjú. Tinubu nìyẹn. Tinubu tó ní gbogbo ẹ̀ tó lè kàn gbogbo lórí irọ́ lórí olè jíjà yìí náà ni. Àti wọ́n á sọ̀rọ̀ Dupe Onitiri Abiola àti Jimmy Biodun àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sì ń fún wọn lówó tẹ́ ẹ̀ ń support, ẹ má support wọn. Ẹ mọ̀ kórí burúkú lẹ́ ń support. Tá a bá ń sòótọ́ inú máa ń bí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá. It's okay. Ọdẹ akémi sòtítọ́ ọ̀rọ̀ kínú bí yín pé kí n máa bá yín gbé irọ́ lárugẹ. Àwọn ò ní ṣe bẹ́ẹ̀ ń bíbá. Tó bá máa gbọ́ bàrẹ́ ìgbọ́ náà àlàńlá ẹni tó gbọ́ ẹni tó gbọ́. Ẹ̀yin màmá mi, a bọ̀wọ̀ fún yín mà, sà, ẹ̀yin bàbá a bọ̀wọ̀ fún yín. Ṣùgbọ́n nǹkan wà tí wọn ò ní ọ̀wọ̀ lára torí tó bá ń parọ́ ò ní ọ̀wọ̀ lára. Tó bá ní olóṣèlú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ìbá jẹ́ Christian lẹ́ẹ̀mẹ́ẹ̀dógún ò lọ́wọ́ lára. Kí lẹ fẹ́ fowó náà ṣe? Torí owó, ẹ̀dá láì mọ nǹkan sọ tí ó gbé kalẹ̀, ẹ̀ mòdítọ́ sọ mọ́ torí pé kẹ́lẹ̀ lówó ẹ gbọ́dọ̀ ṣe bọ́n ṣe ń ṣe náà. If you are in Rome, no, don't like the Romans. Ó kọjá bẹ́ẹ̀. Wọ́n ti jẹ́ kílẹ̀ Yorùbá dàrú tó ṣe rúdurùdu ń sìn nìyẹn. Wọ́n ti ní pé ó gbé mọ́tò fáwọn. Inú mọ́tò ṣé òwò náà lọ? Bíkọ́ òwò náà fi àwọn èèyàn yẹn ṣe. Ẹ̀ẹ́dẹ̀ tí ìgbọ́ àwọn àṣírí ni ẹ̀yìn máa gbá àṣírí létà kọ̀ọ̀kan déédé ṣe é. Wọ́n fẹ́ gbé owó jáde. Èmi lèmi sọ bẹ́ẹ̀, mi ò rí kàánú òwe. Wọ́n fẹ́ gbé owó jáde ní owó tó abuya náà máa fi gbé jáde. Wọ́n kó àgbésùn wọn mi. Àwọn tó ń lọ gbà wọ́n sí wọ́n àtọ́ gbà wọ́n. A month and a half ago, 2 months ago, pé kọ́kọ́ Abacha ọ̀gá wọn kan tó kú dànù. Ó ní bí ìdààmú bá wọnú orílẹ̀-èdè kan wá tó bá kọjá ọjọ́ méjì, ìjọba ilẹ̀ yẹn ó mọ̀ ń pa ẹ̀. So Tinubu ló kó wọn lọ, òun náà ló kó wọn padà bọ̀. Nísìnyí ṣe ni wèrè tó wà ní Ọ̀yọ́ State, Mákindé, ọ̀wọ́n pè ní Ṣèyí Mẹ́randé, àwọn wèrè ní gbogbo wọn. Ó wà lọ ń ké gbé ní pé òun fẹ́ kí United Nations wá kó wá bó investigate. Investigate gbà tó ń kó yàn lọ, wọ́n kó wọn lọ ṣùgbọ́n gbà tó ń rí pé ogun ti wá wà láàrin wọn kò fẹ́ ṣe gbogbo ọjọ́ wọ́n play on people's intelligence. Òun náà fẹ́ di ààrẹ. Ó wà ń ṣe bí olódodo yá United Nations wá bá wa dá sí. Ṣé United Nations ràn yín níṣẹ́? Ràn yín níṣẹ́. Iṣẹ́ ara yín lẹ́ ń jẹ́. Gbogbo security vote tó wà ń lù every year ni wọ́n fún ọ ní billions of naira láti ṣe ààbò fún ìlú wọn kì í ṣe wọ́n náwó yẹn ni. Ìgbà tí ìdààmú yín bá dé, Ọlọ́run ní òun á fi ń ṣe yẹ̀yẹ́, àwa náà á fi ń ṣẹlẹ́yà. Ọmọ Yorùbá fọkàn balẹ̀. Nítorí rẹ, nítorí mi, Ọlọ́run yàkàyàkà Tinubu. Ó yàkàyàkà gbogbo wọn pátára náà ó dẹ̀yìn, ó nujú ra wọn kọra wọn, wọn ò lè rí ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run ti jáde ṣáájú pé Yorùbá á fi sẹ́gbẹ́ ọ̀tún, Yorùbá á fi sẹ́gbẹ́ òsì, nínú ẹ̀jẹ̀ Yorùbá máa dìde. Dúpẹ́ ti kógun jọ o, Black Lion ti kógun jọ, Sunday Adéyẹmọ ti kógun jọ,
Ládọjà Rashidi Oyin Rashidi Ládọjà ọba Ìbàdàn ó di kógun jọ ogun òun nìkan ní 5,000 ọmọ ogun lòun kó jọ pẹ̀lú uniform. Àwọn tí ẹ̀mí àwọn ò lè máa fẹ̀jẹ̀ wọn wọ ilẹ̀ Yorùbá nìwọ̀nyẹn àti Dúpẹ́ àti Black Lion àtàwọn tó tẹ̀lé wọn àti Sàmí Sunday Adéyẹmọ àti irú ẹkùn tó kó gbogbo wọn táná fẹ́ bàjà tí èbò ló ń bá àjà báwọn sábì Fúlàní no wọn ò kọjú ìjà sí Fúlàní wọn ṣetán wọn fẹ́ kọjú ìjà sí Yorùbá. èyí tó jẹ́ tiwọn Ọlọ́run àwọn ọmọ ogun á fi fún wọn lẹ́kùnrẹ́rẹ́ kódà wọn á gba change. Of funds and profligacy. And when there is no sin, no accountability, everything now that is showing various symptoms. So it's only a foolish person will not know that this thing started from Borno State, moved to Plateau, moved to Benue, moved to Niger, moved to Kwara, moved to Oyo, now in Ekiti, until it touches the ocean. The trajectory is clear, but our leaders are working on air. They just assure bandits will be defeated. They just talk. And they are busy sharing money, applying contracts, and just plundering the states. There is no seriousness of purpose. Our president went to George, he said, never again. He said, you have only 10 minutes to stay in the airport. He said, never again will anybody be killed. The following week, people were killed in Plateau. Okay, since that time, the Plateau incident in December, we are now in June. What is the weight of a presidential utterance? Do you just speak in vain when you have no strategy? You have no effort to deliver positive outcome. It's just public statement, public statement, public statement. Does words count? Does it matter? It didn't matter. Let's talk about solution because we all know the problems, you know. But what's the solution? Because if you say no strategy, even though they would, the spokesperson for the president was here, you know, Barrister Daniel Buala, of course, vigorously defended the president and the president's policies. Of course, you would say, what do you expect him to do? But my questions are, what should the president have done? What should they have done to resolve this? Because this is security now. You know, initially we used to think it was far away, but it's on our doorstep now. It's knocking at our doors. Now, every Nigerian now knows this insecurity is actually at our doorstep. What should the president have done differently? Once you are going on the wrong course, you keep going there until you stop and take stock and redirect at what you are doing. There are not one, there is no one silver bullet. Absolutely. There are several things. Yes. For instance, to know who we are is bastardized. We have name, we have BVN, we have ID card, all fake. We cannot account for ourselves. If you are living, your address cannot be pinpointed. We don't know who we are as a country. Everybody can come in to any town, no registration. You have to have a strict identity registration system to know who is who. You tie it down. That's the first thing that you do. That's the foundation. That's the foundation to know who is staying within the territory of Nigeria. So, sorry, doctor. So to even tackle insecurity, because before you talk about guns and bullets and arsenal and armory, the first thing is identity. Who is who and where? Where? What do you do for a living? Once you do that, then all whoever has access to arms. During the regime, Fulanis were carrying AK-47 everywhere, and nothing was done. In fact, the government now said all these people who have guns should surrender it. But the Fulanis, we have to mention their names, is the only ethnic nation in Nigeria that openly carries AK-47, and they boast about it, and nothing has happened. So all this is foundational. You have to correct, you have to go back. Who is a Fulani? Fulani Nigerian, Fulani adapted, Fulani imported. You have to do an holistic count of who is who and where. That's the fact. If you don't do that, they're just pouring little something. We're peppering over the cracks. Pretentious.
And the thing is that since 1999, we have a ritual of coronation. Every 4 years, please just ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá ni ó tẹ́ lọ́rùn láti wà ní Nàìjíríà. Ewu tó wà nínú pé ẹ jẹ́ Nàìjíríà ni pé ẹ máa jẹ ẹrú ìran méjì lẹ jẹ́. Kì í ṣe pé ẹ jẹ́ ẹrú ìran mẹ́ta. 1, ẹrú ọbabìnrin òyìnbó, ìlú òyìnbó tẹ́ pè ní Britain. Ọkùnrin ló wà bẹ́ẹ̀ sí ọmọ ọbabìnrin kìíní ìkejì ọmọ wọn Charles àkọ́bí wọn ló wà bẹ́ẹ̀ sí. Ìgbà tí wọ́n búra fún Dr. Nnamdi Azikiwe ní ọdún 1959 bí nǹkan ni láti jẹ́ Governor General Nàìjíríà. Ìbúra ẹ̀ ó jẹ́jẹ́ fún ọbabìnrin Elizabeth ní pé màá sìn ẹ́ gbogbo ayé ìjọba gbogbo ayé mi, òun á fi sin ọbabìnrin ìlú òyìnbó, òun á fi gbogbo ayé òun sin àwọn ọmọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, òun á fi ayé òun sin gbogbo ìran wọn. So ẹ̀jẹ̀ ayérayé ni wọ́n jẹ́ fún London, ẹ̀jẹ̀ ayérayé ni Nàìjíríà jẹ́ fún British, títí da ayérayé ni. Tí Nàìjíríà bá ṣe jẹ́ Nàìjíríà, wọ́n máa sin irúkú ni, wọ́n máa wà ní oko ẹrú tó gbogbo ayérayé náà máa fà lóko ẹrú àwọn aláwọ̀ funfun tá a pè ní Gẹ̀ẹ́sì. Tẹ jẹ́ wọn nìyẹn ní ọjọ́ tí wọ́n búra fún Nnamdi Azikiwe that I will serve the Queen, I will serve the Queen's children, and I will serve Queen's people all through generation. Ẹ̀jẹ̀ ẹrú, ẹ̀jẹ̀ covenant ẹrú pé a máa sin irúkú ní ẹ̀jẹ̀ tí Governor General àkọ́kọ́ ilẹ̀ Nàìjíríà tó jẹ́ fún British. Wọ́n rẹ̀ tí ìjáwọ́ nínú ẹ̀jẹ̀ yẹn. So ẹrú nìyẹn, ẹrú Gẹ̀ẹ́sì ló jẹ́ tó bá pẹ̀lẹ́ ní Nàìjíríà as of today. As of today, if you're Nigerian, you are a slave to Buckingham Palace. You are a slave to British Parliament. You are a slave to the monarch. You are a slave to anybody called Britain. Bí ẹ bá tí wọ́n jẹ́ Nigerian, ẹ jẹ́ ẹrú fún Fúlàní. Gbogbo Fúlàní àgbáyé ọ̀gá ló jẹ́ fún yín, torí Fúlàní is Fúlàní anywhere you go. Tí wọ́n gbalẹ̀ yín, ẹ̀yin wá ń sá ìjò káàkiri. Pé wọ́n kó yàn lọ lórí di oṣù méjì, Tinubu kó wọn lọ, ó tún gbà wọn padà. Gbà tí wọ́n pe Ṣèyí Mákindé pé ìdààmú wà ńlẹ̀, ó lóun ò ní agbára láti dá ọlọ́pàá síta, kò dẹ̀ lágbára láti kó àmì síta láti gba àwọn èèyàn ẹ̀là kílẹ̀ kúkú jẹ́ gómìnà fún gbà yẹn. Ohun tí ò ní ṣẹlẹ̀ láìpẹ́ nìyẹn, torí pé ìgbà tí orílẹ̀-èdè Yorùbá bá ti bẹ̀rẹ̀ nísìnyí lábẹ́ ìṣàkóso President Mobọ́lájí Ọláwálé Akínọlá ọmọkọ̀rẹ́, ẹ̀rí yàtọ̀, ẹ̀ráyé gbé. Ṣé wá rí ẹ̀yin tí ẹ̀ ṣì takú nísìnyí tá à ń pè yín, tí ẹ̀ mórí mù, á ti wá pẹ́jù fún yín gbà tíṣẹ́ bá bẹ̀rẹ̀. Náà ní jẹ́ níyà, kò sí kan máa ṣe fún yín. Ṣùgbọ́n ẹ̀ ní rẹ́ni fojú jọ. Tẹ́ bá lè máa fojú jọ ènìyàn, ẹ fojú jọ àwọn ọ̀dàlẹ̀. Tá a bá ń sọ nípa ọ̀dàlẹ̀, àwọn ọ̀dàlẹ̀ pọ̀ nílẹ̀ Yorùbá gan. Kábẹ̀ láti inú àwọn Kìrìsìtẹ́nì, àwọn ẹlẹ́sìn Islam mi bá wọn lò much, mi mọ̀ wọ́n mọ́ bí ìgbà mo wà kékeré. Tí n bá sọ dárúkọ Islam, kí pé Islam jẹ́ olódodo, no, gbogbo wọn the same thing, gbogbo wọn àti ẹlẹ́sìn Islam àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, gbogbo wọn pátá olè ni wọ́n. Láwọn ètò ẹmọ tí mo sọ pa wọn, ìkọ̀ọ̀kan ni wọn tilẹ̀ bá mọ́ bá la máa ń pè ní bàráwò. Kò sẹ́ni kankan tó ń ṣe rere nínú gbogbo wọn pátá. Tinubu kò ní èrò rere fún ọmọ Yorùbá, bí ìyàwó ẹ̀ náà àbí ìyàwó ẹ̀ lérò rere lórí ká máa lọ ta kúlíkúlí. Wọ́n fi 1,000 dá yín lókòwò. Ṣé òun lè sọ ẹ fọmọ tiẹ̀ tó bí? Ó lè sọ. Dẹ́ńtẹ̀dẹ̀ wá kúrẹ́ ní onígbàgbọ́ ẹlẹ́sìn Islam, gbogbo yín ẹlẹ́mọ Quran, ẹ̀kẹ́ hadith, gbogbo ẹ̀ Ọlọ́run bá yín sọ̀rọ̀. Ẹ lọ sórí òkè, ẹ lọ sórí gbogbo ẹ̀ lẹ́nu ṣe. Wọ́n ẹ̀ mọ̀ yàtọ̀ láàrin irọ́ àti òtítọ́.
nígbà tí bíbélì tẹ́ gbé dání ẹ̀yin nígbàgbọ́ ó wà ní ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17 àbí ó ní níwọ̀n ìgbà tí èèyàn bá ti wà nínú Kristi ó di ẹ̀dá titun ohun àtijọ́ ti kọjá ní wo kíyèsí ó di titun ohun àtijọ́ wo ló kúrò ní ayé tó di tuntun tẹ́ ẹ̀jẹ̀ jọmọ Ọlọ́run tẹ́ ẹ̀kọ́ ẹlẹ́mọ Ọlọ́run tẹ́ ẹ̀ka bíbélì ayé yóò yí padà tí ayé bá padà màdúrà àgbà lórí kíni lórí irọ́ ẹ mọ̀ pé irọ́ ni Tinubu ń pa bàbá Adébóyè dẹ̀ wọ́n fọwọ́ gbé Tinubu dì báyìí ni àwọn náà máa ń gbọ́ lé lónìí gbàdúrà fún náà sóre fún àwọn náà nígbó ni wọ́n gbéyàwó Tinubu sípò tí wọ́n fi jẹ olórí ìjọ so àwọn amúnisìn kejì nìyẹn ìpele kejì nìyẹn àwọn ìpele kẹta lọ́díbòye wa ìpele kìíní làwọn British àwọn gbogbo wọn tó bá níwọ̀ Nàìjíríà ẹrú British nìyẹn láyé àti láéláé àfi tó bá kò lẹ́yìn wọn tó bá sọ pé o jẹ́ Nàìjíríà ẹrú gbogbo Fúlàní àgbáyé kí Fúlàní Nàìjíríà nìkan Fúlàní is Fúlàní anywhere you go Fúlàní lọ̀gá yín òun lámúnisìn yín àwọn lè ṣiṣẹ́ fún gbogbo owó tẹ̀ ń pọ̀ gbọ́ ọjà tẹ̀ ń tà wàtá bá kó ní sílé kó mú náà kó lọ wọ́n kó lọ sí Àbújá kó lọ sí Kánò a kó lọ sí Kaduna a kó lọ Nìjẹ̀ a kó lọ Mali a kó gbogbo táwọn Fúlàní wà ẹ̀yin lẹ̀dẹ̀ ń ṣiṣẹ́ tẹpá láṣẹ dànù ní ẹ̀yin Nigerians gbogbo ẹ̀yin tí ṣe gbogbo ẹ̀yin gbogbo anybody torí wọ Nigerians ò bá jẹ́ Ìgbò ò bá jẹ́ Yorùbá ò bá jẹ́ anybody ẹrú Fúlàní ni ẹ jẹ́ 100%. ẹ ò mọ ìtàn àwọn ẹ̀dẹ̀ ń sọ fún yín 1952 Ahmadu Bello jáde publicly ó ní Fúlàní first gbogbo Nàìjíríà ó láwọn làwọn ní Nàìjíríà bàbá àwọn Osman Dan Fodio ló gbà fáwọn bàbá wọn about 250 years ago ó bẹ̀rẹ̀ sí pa àwọn Haúsá ń ṣe gbẹ ó láwọn lọ́wọ́ ní gbogbo ilẹ̀ Nàìjíríà ẹ̀yin náà dẹ̀ tẹ̀lé wọn bíbí pé ẹ ò ronú ilẹ̀ Yorùbá ti wà níbi ilẹ̀ Yorùbá ti wà níbi tó wà right now ó ti ju ẹgbẹ̀rún 13 ọdún lọ torí ọpọlọ obìnrin kan tó ń rí nílẹ̀ ìpínlẹ̀ Ondo bíi few years ago wọ́n gbé lọ sí Amẹ́ríkà wọ́n lọ ṣèwádìí gbà ló ti wà ń bẹ̀ ní wọ́n sọ pé it's been there for 13,000 years ìyẹn bẹ́ẹ̀ tí a bá lọ sí Ìjẹ̀bú-Òde lónìí tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí ní Òkè-Ẹ̀rí ibẹ̀ ni wọ́n sin ọbabìnrin Ethiopia tá a pè ní Queen Sheba Queen of Sheba alága Bìlìkísù alága wúrà Kùránì sọ ìtàn obìnrin yìí Bíbélì sọ ìtàn kódà Jésù sọ ìtàn ẹ̀ àgbáyé lobìnrin yẹn wọ́n ní ẹsẹ̀ dàbí ẹsẹ̀ ẹranko ó ga àmọye mi ò ṣe ìwádìí nípa bó ìga tó ti ga jù àwọn ẹlẹ́ṣọ́ ààbò ẹ̀ wọ́n á tún gòkè tí wọ́n bá gòkè lẹ́gbẹ̀ẹ́ orí wọn á dé bèjì káàdì bó ṣe ga tó ní ó ga tó much bó jẹ́ arẹwà obìnrin ó rẹwà gan ṣùgbọ́n ẹsẹ̀ ẹranko ni ó wà níbi tí wọ́n ṣe ṣe wà lókè rí báyìí màtàlá ṣe wà ìwádìí sọ fún wa pé ibi tí ojú olórí ẹ̀ wà lọ́wọ́lọ́wọ́ yìí as of today ó ti wà ń bẹ̀ for 3,500 years ó ti wà ń bẹ̀ àti ẹ̀ tí ìbí Jésù rárá nílẹ̀ Yorùbá yìí náà ni so Yorùbá kì í ṣe ilẹ̀ 300 years old ló òkú Bìlìkísì alága tó wà níjẹ̀bú-Òde ní Òkè-Ẹ̀rí wọ́n ti wà ń bẹ̀ láti ẹgbẹ̀rún ọdún 3 àtààbọ̀ 3,000 years 500 3,500 years ago náà ti sin obìnrin yẹn síbẹ̀ yẹn kò dẹ̀ kú ó wà ń bẹ̀ I don't know tó ń wà ní Sudanese wọn fẹ́ wá jí gbé lọ whatever tí wọ́n gbé kámẹ́rà síbi orí ẹ̀ báyìí ó ń ṣáná wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ báyìí ni tó gbogbo ìtàn ló wà ń bẹ̀ tó kì í ṣe ẹ̀dá kan ṣá àkàndá ẹ̀dá ni bọ̀ mẹ́wàá Yorùbá ni mi ìmọ̀ ìdílé ìyá mi ò bàbá ẹ̀ bọ̀t tí ò bá jẹ́ Yorùbá kò ní sọ pé Òkè-Ẹ̀rí nìkan sin òun sí mo rò pé Ìjẹ̀bú-Òde ilé kan sin sí àwọn obìnrin wọn ni wọ́n sá fúngbà tó ń rí gbá ó léwà lóòótọ́ bó ó ga seriously ẹsẹ̀ òtún wà dàbí ẹsẹ̀ jẹ́ ẹsẹ̀ ẹ̀rọ wọn ò fún ní wọn rògbà yíká mo rò pé wá bínú wá padà sẹ́yìn lọ sókè rẹ̀ ibi tí wọ́n máa sùn so wà ń bẹ up to now abúlé náà fi bẹ́ẹ̀ ń ṣe tá a sì máa gbé ẹ̀rí jáde lọ́pọ̀lọpọ̀ nípa ìlẹ́ta à ń sọ nípa pé ìyàtọ̀ wà láàrin àwa ọmọ ọkọ àtẹ̀yìn ọmọ àlè ọ̀tá bá pè ní ọmọ àlè á pè ní ọmọ ẹrú ìṣídà àfitù ó lè tí ò bá ti jẹ́ ọmọ ìpínlẹ̀ Yorùbá pọ́nbélé bá ṣe sọ lọ́wọ́ indigenous Yorùbá person tí ọjọ́ wọn ìbílẹ̀ Yorùbá ẹ̀yin lè rò pé jẹ́ bẹ́ẹ̀ torí pé ohun tí ẹ̀ ń ṣe ó fi hàn pé ẹ̀ kì í ṣe ọmọ Yorùbá tá a bá ń sọ pé ọmọ àlè ọmọ ọkọ àtọmọ àlè àwọn ọmọ ọkọ làwọn tó sọ pé yes àwọn ò sìnrú mọ́ àwọn ò ṣe ẹrú Fúlàní mọ́ àwọn ò ṣe ẹrú British mọ́ ẹ ti wá ń ṣe ẹrú àwọn Jews
àmọ́ ẹ̀pẹ́rú ni wọ́n mú ilé ẹrú ni àwọn náà sọ fún yín pé ká ẹ lọ máa dìbò ẹ̀tọ́ ẹ jẹ́ ẹrú fún bàbá Adébóyè ẹ jẹ́ ẹrú fún Bíṣọ̀bù Oyèdípò ẹ jẹ́ ẹrú fún Dr. Olúkọ̀yà ẹ̀yin nígbàgbọ́ ni mo bá wí ẹ jẹ́ ẹrú fún Sam Adéyẹmí torí wọn sọ̀tọ̀ ẹ jẹ́ ẹrú fún Matthew Ashimolowo ẹ jẹ́ ẹrú fún wọn pọ̀ bẹ́ẹ̀ àwọn tó kù gbogbo àwọn ọjọ́ yẹn pátá ni wọ́n ní ọ̀gá why tọmọ Yorùbá máa sọ pé bẹ́ẹ̀ lè fẹ́ jókòó sí bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ ṣe wàhálà táwọn aṣọ wàhálà là ń ṣe wàhálà ni ní ìṣètò láàrin mo ṣe ń jẹta why mo kàn fẹ́ mo ń kind of adjust nsìn láti máa ráyè sùn dáadáa ó lè ràn mí lọ́wọ́ mo ń rí lágbára pé mi náà bó mò ń sùn mo look a bit better than I was 5 months ago. Kò yẹ ká máa pàtàn fara wa fún ara wa lórí nǹkan ìwọ̀nyí rárá torí àrùn ojú ni kì í ṣàrùn imú. Èèyàn mẹ́ta lọ̀gá ló mú yín sìn nílẹ̀ Yorùbá right now tẹ́ ẹ̀ bá ti jẹ́ ọmọ ìbílẹ̀ Yorùbá pọ́nbélé nípa títẹ̀lé olórí Adélé dáàmọ̀ sí bàbá Ọmọkọrẹ́ Bọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. Òun ni ààrẹ tá a búra fún lóòótọ́ ni pé mo rí pọ́ Onitiri Abiola òun ló introduce ẹ̀ sí wa so a kì í búra fún ààrẹ méjì lẹ́ẹ̀kan gbà tẹ́ ẹ̀yà wèrè ààrẹ kan làárẹ kan orílẹ̀-èdè kan dẹni Dúpẹ́ ó lóun ò wá ipò kankan ó lóun fẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ ni kó máa ṣọ́ ogun kóun rí bọ́n ṣe dáadáa so Dúpẹ́ is a ceremonial leader the only sworn with public testimony adájọ́ àgbà amòfin àgbà tí ó búra fún Mr. Mobolaji Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ ó wà láyé o ẹ mọ́ríkọ ẹ̀ Theophilus Aláwo ló ń jẹ́ ó wà láyé kódà wà láàrin wa ó wà ní Yorùbá amòfin ni ó dẹ̀ ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. So torí pé ẹ̀ ń lọ sílẹ̀ Ọlọ́run èmi wá mi pé ó yà ń pẹ́ ẹ̀ ń san náà tẹ́ ò mọ̀ tẹ́wọ́ pọ́nrọ́ Adébóyè lè ń sìn ẹ ò san lọ́rùn alààyè torí Ọlọ́run Adébóyè kò ní ní kẹ́ ẹ kú sínú oko ẹrú náà ó ní ẹ jáde kúrò láàrin wọn ẹ má ṣe fọwọ́ kan ohun àìmọ́ ohun àìmọ́ ní Fúlàní láàrin yìí èèwọ̀ ni wọ́n jẹ́ nílẹ̀ Yorùbá ẹ ti wá tẹ̀lé wọn ẹ ti wá fàyè ń lé àwọn màjèṣí wọ̀nyí lọ́wọ́ àwọn tó ń pa yín ẹnìkan kan ń pa yín bàbá Adébóyè ò jáde kó ní kán máa pa yín mọ́ náà àfiṣẹ́ ìránṣẹ́ yẹn kò káyé ní Bíbélì pé bọ́ àwọn àgùntàn mi ní ojúṣe olùṣọ́ àgùntàn ojúṣe ààrẹ lẹ ibikíbi lágbàáyé ni pé kó ṣe ààbò fún ẹ̀mí ènìyàn kó lè ṣe ààbò fún dúkìá ènìyàn that's only two responsibility of any government be state government or national government àwọn òṣè yẹn àbọ̀ ṣe wọ́n fi yín rúgbó wọ́n kó èèyàn 44 lọ Tinubu náà ló láṣẹ tó fi kó wọn lọ òun náà ló láṣẹ tó fi kó wọn padà wọ́n kó sínú igbó Ọ̀yọ́ state mẹ́ẹ̀ ní Old Ọ̀yọ́ National Park so wọ́n fi Yorùbá play game mo ti delete nǹkan tí Simi sọ ó ní wá tẹ́ ẹ̀ ń fi ọjọ́ ọ̀la wá ṣeré ẹ̀ fi ń ṣàwàdà ẹ̀ fi ń tàfàlà ẹ̀yin Kristẹni àní yín ṣe mi honestly speaking wọ́n yà ń pé ẹ lẹ́rìí ọkàn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin Christian tẹ́ tẹ̀lé bàbá Adébóyè ẹ ò lẹ́rìí ọkàn mọ́ tí bàbá Adébóyè kò ṣe ohun tá a fẹ́ ní ìfẹ́ Ọlọ́run pé ká kó olùkọ́ ẹ̀rọ Adébóyè nínú ibẹ̀ máa kú sí débẹ̀ Adébóyè máa kú sí ibẹ̀ lè gbogbo yín máa kú sí ẹ̀ tẹ́ pé Adébóyè bàbá yín fine ẹ fi yàtọ̀ sí Adébóyè ní bàbá yín òun kọ́ ní bàbá ńlá yín tó dálẹ̀ Yorùbá sílẹ̀ Ọlọ́run kẹ́ ẹ jáde kó lóko ẹrú ẹ nínú òbí tá Adébóyè bá dọ́sẹ̀ máa dúró sí Adébóyè kò lọ́wọ́ sí kẹ́ ẹ jáde kó lóko ẹrú tó ti yé wa nǹkan tá à ń ṣàlàyé àkórìíra bàbá Adébóyè ló kórìíra yín tí ò sọ́tọ̀ fún yín mo láwọn fídíò kan tó yẹ kí n lò gbà mí àwọn fídíò yẹn kò wà compatible pẹ̀lú nǹkan tí mò ń ṣe nílùú Libya lọ́wọ́lọ́wọ́ as of today wọ́n ṣe nǹkan ọmọ Yorùbá lọ sí Libya lọ́tà ní ẹrú mo ti àgbọ́ pé bàbá Ọmọkọrẹ́ ló sọ lẹ́nu ní gbọ́ pé ìwọ Black Lion ṣe bọ́lọ́wọ́ ẹrú ni ẹ́ ìjẹ́gbọ́ ẹ̀ náà rí
nígbà tí wọ́n ní black lion ṣe human trafficking lọ sí Libya olówó ẹrú ni black lion àbí ò parí ẹyẹ ọmọ Yorùbá tí ẹ ò wá ìmọ̀ ẹ sì wá ìròyìn kẹ́ ẹ mọ̀ èyí tó dára ayé yín máa nice kí n má sọ mí olówó ẹrú ni black lion Jimmy Biodun olówó ẹrú ni ó sì lè máa ṣe tí dìsín náà àlesọ tó kò ń gbé Nàìjíríà àbò gbé Nàìjíríà sí Nàìjíríà ló wà sílẹ̀ Yorùbá ló wà tábà tó bá sí ní Burkina Faso á wà ní Dahomey á wà ní Benin Republic kí ló ń ṣe ń bẹ. Bàbá ọmọkọdẹ sọ jáde publicly pé ṣe bí ó ń ṣe traffic ó máa ń kó èèyàn lọ ní láti ilẹ̀ wa sí Libya láti fi wọ́n ṣe kínni àrègbówó tí àkọsápò rélé so agbénipa ní black lion agbénita ní black lion amúnisìn ní black lion amúnilẹ́rú ní black lion Jimmy Biodun olówó ẹrú ní black lion Jimmy Biodun ọkọ̀ Dúpẹ́ Onítìrí Abiola ẹni tó bá kó gbọ́ ẹni tó bá kò má gbọ́ káwá ti sòtítọ́ ló mọ́ta so ẹ ò lè bú bàbá Adébóyè láìka má bò Dúpẹ́ Onítìrí ṣe bàbá Adébóyè ọwọ́ Adébóyè Dúpẹ́ Jimmy Biodun Sunday Adéyẹmọ Àdùkẹ́ bó ṣe fẹ́ tó ọmọ Ọdẹ́táyọ̀ Tatúnìná Tinubu gbogbo sáko yẹn bàbá Adébóyè gbogbo wọn pátápátá Oyèdépò Dr. Olúkọ̀yà gbogbo àwọn olórí ìjọ jíò gbogbo wọn pátá náà lọ́wọ́ sí àwọn Tinubu ṣe wọ́n lè fẹ́ bẹ́ẹ̀ torí ìbẹ̀rù ohun tí wọ́n máa jẹ tó ń bà wọ́n ẹ̀rù ń bà wọ́n wọn lè sòótọ́ ìwọ́de ka Bíbélì ẹ ọmọ òtítọ́ Bíbélì ó ní ìwọ yóò mọ̀ òtítọ́ wà níwèé Jòhánù àbí orí kẹjọ ẹsẹ̀ kọkànléníọgbọ̀n ó ní ṣùgbọ́n ẹ̀yin yóò mọ̀ òtítọ́ òtítọ́ á sọ yín dòmìnira ṣé ẹ ò mọ̀ òtítọ́ tí ẹ bá dẹ̀ mọ̀ òtítọ́ òtítọ́ ò sọ yín dòmìnira mo fẹ́ ká arákùnrin ó ń ṣe àlàyé ohun tí Nàìjíríà ṣe di ìlú rádaràda ìlú òṣì ìlú ààrẹ ìlú mùjẹmùjẹ nìyẹn wọ́n wá jókòó síbẹ̀ òun glamorize Nàìjíríà mi Nàìjíríà really I'm not a Nigerian. I'm not a Nigerian. My pet, my dog, my what? Anything, my puppy, Timbani. If I shut him on cannot be Nigerian clothes. I show you by a lot of me was it's actually Nigeria. I'm not a Nigerian. Emiti multi speak Nigeria. Corona emiti kwa. Orike fati kwa báyìí. Kọ Nàìjíríà tí mo ti kọ Nàìjíríà mo kọ lẹ́kọ̀ọ́ pátápátá ni wọ́n rí pé Nàìjíríà ò fẹ́ràn mi ò lè jẹ́ Nàìjíríà ní kọ́bọ̀ Nàìjíríà ò fún mi ní nǹkan kan rí ever no ilé ìwé tí mo lọ Nàìjíríà gan owó ara mi mo fi lọ yes Advanced School of Accountancy ó wà níbi Jíbó títí wá sí Amẹ́ríkà oníkẹ́lẹ́ gba scholarship ìgbà tí Ọbásanjọ́ dá scholarship sílẹ̀ mú lọ́bàdàn wọn fún mi ní fọ́ọ̀mù rárá mo ń padà bọ̀ jẹ́ ní omi yalé ní Ògùnpa ẹni tó àwọn wájú ń bá omi ọ̀gbàrá dẹ̀ fà báyìí ó lè gbé sínú adágún ńlá ẹ̀mọ́yà padà sẹ́yìn ọjọ́ ìrìnàmí náà bá ti ráyé gbẹ̀yìn so Nàìjíríà jẹ́ mí nìkan kan mi jẹ́ Nàìjíríà kan èmi sí Nàìjíríà ń bá mu àbẹ̀rẹ̀ kí owó tí mo pa Nàìjíríà mo ti ná ẹ̀wọ̀n lówó Èkó ló ń gbé wọ́n ń sọ àṣírí ni bọ́ oríire tó jẹ́ tọmọ Yorùbá lè ní máa sọ fún wa ó yẹ ká gbọ́ nǹkan wọ̀nyí tó ń ṣẹlẹ̀ sí Tinubu àti bàbá Adébóyè gbogbo ẹ̀ pátá wọ́n jọ ń ṣẹlẹ̀ sí kákọ́ọ̀sì ni wọ́n fẹ́ ká parí eléyìí àkókò lè má tómi lè sọ láti lọ sábàlá mìíràn kọ́ àwọn máa ṣe day by day lórí àkókò náà ò tó ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ òtítọ́ wọ̀nyí ká lè gbégbé sí ayé òmìnira ẹ lè dá owó kì í pẹ́ lè à ń fẹ́ kẹ́ ẹ dá owó sínú àpò ìṣúná olómìnira ẹ má bínú àpò ìṣúná Democratic Republic of the Yorùbá òmìnira náà ni mú wà ló barúkọ òmìnira jẹ́ láàrin wa nítorí ìwà olè ó ní ìwà olè jíjà àti jáwójáwó wà nínú DNA Dúpẹ́ Onítìrí Abiola àti Jimmy Biodun tàbí Black Lion olè ni wọ́n tó wà ní ayé wọn ó ní fi ọ̀rẹ́ rẹ̀ hàn mí màá sọ fún ẹni tí wọn náà jẹ́ show me your friend and I will tell you who exactly you are àbí ò parí
tí ẹ bá rìn fojú jọ mi ò lọ́rẹ̀ẹ́ o right now mi ní ọ̀rẹ́ tí mo lè pe ọ̀rẹ́ mi lélẹ̀ mi ò ní I don't have one. Àwọn ọ̀rẹ́ tí mo lè pè lọ́rẹ̀ẹ́ ìkà ni wọ́n ọ̀dàlẹ̀ ni wọ́n maybe to say the least. Yorùbá ṣòro fi ṣe ọ̀rẹ́ wọ́n ní Yorùbá lọ́rẹ̀ wọ́n ṣòro fi ní hàn wọ́n ní kò ní ṣòwájú gbàgbé ẹ̀ ẹnìkan gbà tó di Christian ó wá ń jẹ́rìí ní church ó lóòótọ́ kan tó máa ń tẹnu jáde ní pé tó ń bá sọ pé good morning gbà ń gbọ́ tó máa ní good afternoon gbà ń gbọ́ tó máa ní good night mẹ́ta tó máa sọ ló bá di kí yẹn gbà ń gbọ́ bó yàtọ̀ fún ìhun tó bá tẹnu jáde má tẹ̀lé ọmọbìnrin ni ayé ẹ̀ tó gbé yẹn kó tó fayé fún Jésù so all this type of things torí pé agbọ̀jẹ̀gẹ̀ a slow as a race a wà lẹ́yìn ẹ̀yìn la máa ń wà á máa ń farabalẹ̀ ní kí ibi wá bọ́ wa kó tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn Olúwa ní kẹ́ ẹ jáde kúrò níbi ẹ jáde kúrò níbi ibi ò tọ́ sí wa kò tọ́ sí mi kò tọ́ sí ẹ kí n bọ́ wá ní ọ̀nà àbájáde lákòrò ní ibi òun là ń pè ní 1 million man march tá a ti ń polówó láti bí oṣù mélòó báyìí sí kò sí orílẹ̀-èdè Yorùbá kò sí ìpínlẹ̀ Yorùbá kan tẹ̀mádélé ní tó ń sọ pé ọmọkùnrin fẹ́rẹ̀ dé yes ó ní àwọn tá a ṣe bá nídé o à ń bọ̀ o àti dé tán ohun tí a kan lọ́nà ló jẹ́ àpẹ má máa dé omi bí ó ṣe kò sweet èmi náà nǹkan ọmọ òun yẹn sweet but it's okay wọ́n máa pọ̀ bẹ́ẹ̀ once in a while ẹ ká tẹ̀síwájú pẹ̀lú àlàyé tí ìránṣẹ́ yìí ṣe. If it's only 10 million that votes, just vote us in, validate our position as governor, as president, as senators, and let's continue plundering the system. So all they want now is just election. Whatever goes, whether it's bad or not, just validate that we are president, we are governor, we are senator, and the same cycle. We don't have democracy. How can you have 23 million out of 200 million voting, and then you say you have democracy? Not even up to 10%. In other countries, to be 51% of registered voters that must vote, otherwise you have to do a rerun. But here we have no standard. Everything is wrong with our society. Everything is wrong. That is, we have to break Nigeria down. An Obesian state now. Yeah, anybody. But sir, the reality, I want us to speak to reality, because our reality now is that 1999 Constitution, identifies Nigeria as one nation. We are all one. Yes, I agree with you in terms of the principle, the theoretical, the thesis that yes, we're different ethnic nationalities. That's true, but we're one nation. Sir, what I want from you, we're one country. Yes, we're one country. What I want from you, sir, in the present reality of Nigeria, how ṣe rí ìmọ̀ ṣe pàtàkì ẹ wọ àwọn ọ̀yà ọ̀jọ̀gbọ́n láwọn ọ̀jọ̀gbọ́n ni mo pè wọ́n ní we are one nation yẹn nínú we are one country ẹ ṣe one nation ẹ ṣe one country ṣé Ìgbò àti Yorùbá jẹ́ kan nínú Ìgbò Yorùbá Haúsá a ò kì í ṣe kan náà wọ́n dẹ̀ wá papọ̀ pé wọ́n fẹ́ fi wá rúgbó wọ́n fẹ́ fi wá máa pa wọ́n dẹ̀ rí ṣe ẹ̀yin lẹ́ lọ́lẹ́wé ẹ ò ka history ẹ ka geography ẹ ka government ẹ ti ṣe kọ́kọ́ kò sí international anything kò sí knowledge a kò full of noise making ńlẹ̀ Nàìjíríà yẹn òpònú ló pọ̀ jù láàrin àwọn tó láwọn kàwé ó yẹ máa sọ pé you are one country ẹ ṣe one country ṣé ẹ̀jẹ̀ àti omi jẹ́ the same no ẹ bomi sórí epo omi máa dádúró lọ́tọ̀ epo máa dádúró lọ́tọ̀ ni ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá àwọn amúnisìn kan lè fi wá máa pa wọ́n lè ṣe ń ṣe é sí i wọ́n lè lérí pé no àwọn ènìyàn bàjẹ́ kẹ́ gbádùn nǹkan tó lọ́run jogún fún yín tí jókòó yẹn gravitate owó tó bá jẹ́ ọmọ Yorùbá tó bá sì pẹ́ Nàìjíríà tó ń tẹ̀lé Tinubu tó ń tẹ̀lé àwọn olóṣèlú tó ń tẹ̀lé àwọn jí oyin you are inú gbọ́dọ̀ wà to say the least àkùṣe kan náà tó bá rí bẹ́ẹ̀ kí làbájáde ẹ jáde lọ́pọ̀ yanturu ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ ní kẹ́ jáde ní bàbá gbọ́ ipò yes Mr. Ọmọkọrẹ ti débi tó ti máa ṣiṣẹ́ nìbàdàn ilẹ̀ tiẹ̀ ní ilẹ̀ tèmi nìyí tí mo mọ̀ pé ẹ ò ní gbóòórùn Fúlàní mọ́ ní orílẹ̀ Yorùbá láyé àti láéláé ẹ ní gbóòórùn Fúlàní débi tí a máa ti kó Fúlàní wà bẹ́ẹ̀ no
ẹ̀yin tí àdé rẹǹtìlé fún ẹ túbọ̀ máa rẹǹtìlé fún ọ àti wá àtìlé ẹ máa kúrò lẹ Yorùbá pẹ̀lú ilé ni ẹ máa sílé yín ẹ máa wá gbà very soon. náà pé Nàìjíríà kò sófin bẹ̀rẹ̀ ṣe ń ṣe ìyàlà yòló ẹ máa ṣe tìrẹ́mbọ̀ ló wá wí àkókò ń bọ̀ gbogbo ẹ máa give account. ṣe ẹ̀yin tí ẹ fẹ́ ṣoríire ẹ darapọ̀ mọ́ Democratic Republic of the Yorùbá ẹ má tẹ̀lé Dúpẹ́ Onítìrí apààyàn ni olè ni ẹ má tẹ̀lé bàbá ìbọ́kọ ẹ̀dẹ̀ ni Black Lion olówó ẹrú ni wọ́n ló ń fọ́ lọ á kó ọmọ Yorùbá lọ láti ilẹ̀ Yorùbá á kó wọn lọ sí Libya tí ó ń kó wọn padà kí ń kó wọn padà bọ̀ kí wọ́n fi wọ́n ṣe wọ́n ti fi wọ́n ṣe ẹrú wà bẹ́ẹ̀ as we speak live and direct. Black Lion wà lára àwọn tó lọ ń kó ọmọ Yorùbá lọ́tà ní òwò ẹrú nílẹ̀ Libya kì í ṣe old story là ń sọ current story là ń sọ tí ó bá ṣe òwò ẹrú yẹn láti bíi 2 years ago torí pé wọ́n rówó ń pa lára wa òwò àtọ́njí òun àti Dúpẹ́ ọkọ ìyàwó ẹ̀ forever. Dúpẹ́ àmọ́ bóyá obìnrin ní normally bóyá ọkùnrin yà lè sọ. Do you believe in state police or community policing? And how should where I'm actually going with this is that the President Tinubu has spent so much. I mean, when he wanted tax reforms, the way he approached it was totally different. Single-minded focus that was unmatched since he came into office. Single-minded focus. Muscled that process through the National Assembly until it was passed. Why has the president not done that for state or community policing? The president is held hostage to his ambition to realize second term at all costs. So every other thing was irrelevant. And he wanted to be in charge of the police. The way Sunday Adewis was in charge of the police in 1981-82 under Shagari, when Adewis would just make an order. In fact, they were equipped that time to subdue any insurgency. The military had to cut them down. So Tinubu doesn't want to give up central control of police towards the next election. That's what it is. It's just playing games to say, well, committee. Which committee do you need? There's a Motekun that is regional, that has been, the blueprint is there. And it will just replicate it. There's a Bubagio actually in the southeast. They have in Borno, I know they have JTF, Joint. So when it will be implemented tomorrow, just make amendments to the Police Council, Police Act, and let 90% of officers and men be drawn from each area. Then you know your way around to protect yourselves. And then people have priorities. In the Southwest, every able-bodied man that has a degree or school side will be put into the police force, Amotekun, in fact. In fact, the police force of Yoruba will be Amotekun force. We don't need all the fanciful names. So if you do that, but I wish Tinubu can just say, look, let me just forget about the second term thing. One term is enough. You have made the name, your photograph is on the wall as president of Nigeria. If you stay 50 years like Paul Biya, what are you going to achieve? If he had a full force, as you said, implementation of decentralized architecture, not just police again, intelligence, traffic control, road safety, civil defense corps, put everything into basket and into modules. Not just police alone. Yeah. Because if you do police, you still have intelligence in Abuja. It's not centralized. You have road safety, not centralized. Vehicle movements, road safety will be centralized too. So that you know how many vehicles in your own territory. Is it not? How many Okada? Okadas are not licensed. Everybody just buy Okada on the road, carry people. We are just in a lawless situation because of this Abuja control of everything, security. Until we break it down and centralize, and then each region will be able to decide what is good for him or for it or her. But so sad that president is just pretentious, with respect, is pretentious. He just want to coast through to become second. When he gets second time, what is he going to do with it? The country is gone. May next year is so far away. The country will be gone. If something happened to those people in Ogomosho, 1, 2, 3 or more killings, then something bad will happen.
I hope Romania will not happen to President Tinubu. If 1 or 2 teachers or 2 or 3 students were killed and thrown to the further, and people see it, everybody is mad. In a manner situation, anything can happen. We don't pray for it, but do you work for it? Don't work for it. Prayer is useless. All they can. Why didn't they not go to Gomosho to pray? They should just go to Gomosho and form a ring of prophets and pastors and say, Angel Gabriel, you put fire on these people who are old people. Why didn't they do that? They ought to have done that. Instead, they said we should do 3 days prayer. Prayer for what? People are in the bush, no dress, nothing. I thought they would go to Gomosho and occupy the forest and invoke all the spirits of their prophetic prayers and flush but it doesn't work that way. It doesn't work that way. God gave us control of what you are supposed to do. Angels will not come down. No matter how much you do, dry prayer, fasting prayer, white prayer is just pretentious until we are serious. If we are really serious, too much money in the hands of people who have sawdust between their heads. They don't know what to do with it. And I must say with respect, when one person donates 3 billion to launch a book, that means the man is just sitting on money. He doesn't know what to do with it. How can you just think of donating 3 billion? You think that money can build 2-3 universities at once? You give it to one man. What does God want to do with 3 billion at 92? But because this money is just like rainwater, that's it. In other societies, we have to start what happened in Saudi Arabia, 2018. And Saudi Arabia is now on a higher trajectory. You go there to pilgrimage, you always see your time. They are going far. They have been going far for a long time. They gathered everybody who appear to be living above their income. No problem. They put them in an hotel in 2018. Say, stay in this hotel. Whatever money you have, please just surrender it to the state. If you don't surrender, you won't leave. They gave them good treatment. So put all our politicians, put them in Transcorp. You stay there until you, for years, with BVN, you can know who has what. So we know you have 10 billion. Give us 9.5 out of that 10 billion. Sign it away. If you have 10 houses, keep 2. We need 8 to turn to residential flats nationwide. Everybody, even the president himself, if you have 2 more, you should surrender it. Too many things have been privatized. The state have been privatized. We don't now make it to be public. All the looting that has, to what end? To what end? To what end? If you don't apply Saudi solution to give confidence to the people who are working daily 9 to 5, that you are living with your means. Anybody who can donate 3 billion. It's obscene. It's obscene. Danjuma should not be proud to be associated with that kind of money. Today, if he were to be Moffett, he's supposed to transfer all his wealth to the state with immediate effect. Seriously. That's the kind of thing we need to do. We need to do that. But sir, All Igbo people gather here. You You know that you are not an Igbo by accident like me. Gather here. Now, today, I would like to clarify, one thing with you guys. That my calling you out for the crimes that you are committing all over the world is not me trying to degrade or demarket the Igbo culture. I am not calling out Igbo culture. I am calling out Igbo people. We all know that 85% of Igbo people are horrible human beings. And that's the truth. Many of the crimes being committed here in South Africa are being committed by Igbo brothers. Zolani, this guy arrests people all the time, and almost all of them are Igbos. The ones that were released from Ethiopia, 139. Out of 139, 130 of them were Igbos. And I asked you guys next question. Why 95% of Nigerians committing crime overseas and demarketing the name of Nigerians are Igbo? 5% of the total Nigerians are from other tribes. That's the truth.
Yorubas commit crime too. Yes, Wari people commit crime too. Bini people commit crime too. But Igbos are the majority set of Nigerians that are destroying and tarnishing the image of Nigeria. And that is why I am calling you guys out all the time. So when I call you out, I don't say Igbo, I say Igbo people. Because you guys are the problem we have in Africa. You guys are the problem that Nigerians have. And if Nigerians should have to protest, they should be protesting against Igbo. And that's the truth. Today, what is happening in South Africa today is as a result of the abomination that you brought to this place, coming to crown a king. You see, we used to, respect Igbo back in the days, in the 90s, being the most popular tribe in Nigeria. 85% of the Nollywood films and storylines and soundtrack were tailored after the Igbo culture and tradition. Nigerians will agree with me on this. It used to be a very respectable tribe until you people started bringing down the image of this tribe by yourself. When you came to another country to plant your king, what were you thinking was going to happen to the image of Igbo? It shows that, Igbo people has no respect for culture and tradition. When you show the world not to have respect for culture and tradition, what do you expect the world to say about you? How do you expect the world to see? How do you expect the world? What do you expect the world to say? How do you expect them to see? How do you expect them to perceive your culture to be? What you did, the Zulus have never done that. And that is why when you see Zulu in London, when you see them displaying their culture and tradition, everyone will gather. When you see Yoruba displaying their culture and tradition, everyone will gather because they are not common. They don't go to territories where they are not invited. They don't commit abomination. See, when you commit abomination in the name of Igbo culture, make the tribe to become weak and powerless. According to what Daddy Billy said, when you commit crime with your Igbo surname, when it comes out in the news, what will people say? They'll say, oh, these Igbo people. And that's the truth. The crimes and abomination you people are committing all over the world is what has degenerated. It is what have destroyed the sovereignty, integrity of your culture, of your tradition. Your traditional sovereignty, integrity has been destroyed because of what? Because of your lawlessness around the world. And some of this thing is what we are trying to fix. We are not trying to bring down the Igbo name. We are not trying to bring down the integrity of the word Igbo. But we are trying to condemn the Igbo people that are causing damage to the reputation of Igbos. Every crime, that has been committed by Nigeria in South Africa here, 95% are Igbo people committing this crime. Every time you see people being arrested for one drug offense, scam, and all, Igbo people contribute the highest percentage of Nigerians doing this kind of thing all over the world. And some of you will come and ask me, what did Nigeria do to you? This is exactly what Nigeria is doing to me. When you commit crime using Nigerian passport and using Nigerian surname, you are also killing my own chances to become successful in life. You are also destroying my image. You are destroying my ability.
ohun táyé bá sọ ẹ̀dá o wọ́n á fi bú ẹ bó dọ̀la àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù tèmi tó mi lẹ́rù ẹ̀dá kún ẹ̀dá bọ̀ ẹ má fi kún. ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún mi kọ́ máa gbé mú. ohun táyé bá sọ ẹ̀dá o wọ́n á fi bú ẹ bó dọ̀la àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù tèmi tó mi lẹ́rù ẹ̀dá kún ẹ̀dá bọ̀ ẹ má fi kún. ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún mi kọ́ máa gbé mú. ohun táyé bá sọ ẹ̀dá o wọ́n á fi bú ẹ bó dọ̀la àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù tèmi tó mi lẹ́rù ẹ̀dá kún ẹ̀dá bọ̀ ẹ má fi kún. ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún mi kọ́ máa gbé mú. For more than 500 years, the origins of the Yoruba people have been one of the most debated questions in West African history. Historians argued. Colonial ethnographers built entire theories around it. Religious leaders disagreed with each other. Kings traced their authority back to conflicting versions of the same founding story. And no one, for hundreds of years, had a way to settle the debate using anything more solid than tradition, faith, or the assumptions of whichever outsider happened to be writing the history books at the time. Then geneticists opened up the genome. And what they found didn't just answer the original question. It uncovered something far stranger, buried far deeper, involving a piece of genetic code that scientists still cannot fully explain. It doesn't come from anyone's parents' culture, language, or recorded history. It comes from a species that has never been named, that left no bones, no fossils, no trace anywhere in the archaeological record, and yet lives on quietly inside the DNA of tens of millions of people alive today. Not a fraction of a percent. In some individuals, nearly a fifth of their entire genome. What they found didn't just answer the original question. It uncovered something far stranger, hidden far deeper, that no oral tradition, no historian, and no archaeologist had ever anticipated. This is the story of how DNA finally solved the Yoruba origin mystery, and the older, stranger mystery it accidentally uncovered along the way.
To understand how strange this discovery really is, you have to start at the beginning, with a civilization, a sacred city, and a 500-year-old argument that no one alive could settle on their own. In 2008, when the International HapMap Project and later the 1,000 Genomes Project set out to build the world's first comprehensive map of human genetic variation, scientists needed reference populations from every major region of the globe. From West Africa, they selected a single group to represent the region's deep genetic diversity, the Yoruba people of Ibadan, Nigeria. The population is now known in genetics literature simply by its code, YRI, and it has since become one of the most extensively studied population groups in the entire field of human genomics. That decision alone tells you something. Of all the ethnic groups in West Africa, researchers chose the Yoruba as a genetic benchmark for the world. The 1,000 Genomes Project eventually sequenced the genomes of over 2,500. Mi ò ṣe introduction ká tó play clip yẹn, but wọ́n ń sọ ni wípé ọ̀rọ̀ Yorùbá bí tí Yorùbá ti wá pé mystery ni àdìtú Olódùmarè kò sẹ́ni tó yé. Wọ́n ṣùgbọ́n bí táwọn ọ̀jọ̀gbọ́n ti ń ṣèwádìí, àwọn scientists ń ṣèwádìí pé wọ́n wá discover wọ́n ṣí aṣọ lójú eégún lórí àwọn nǹkan kan tó jinlẹ̀, ó jinlẹ̀ jọgbọ́n orí ẹnikẹ́ni lọ. Gbogbo ẹ̀ ilẹ̀ Yorùbá yìí náà ni gbogbo ẹ̀ wá. Òun ni àlàyé tí ìránṣẹ́ yìí ń ṣe. Jẹ́ kí á tẹ̀síwájú. Individuals across 26 populations on 5 continents, cataloging more than 84 million genetic variants. And the Yoruba sample from Ibadan became one of the most heavily cited African datasets in the entire project. Every time a geneticist anywhere in the world needed a West African reference point to compare against European, East Asian, or South Asian populations, there was a strong chance they were reaching for Yoruba data. That also meant that when the deeper questions about Yoruba origins finally got asked, using real genomic tools instead of oral tradition or colonial guesswork, the data to answer them was already sitting in laboratories from Cambridge to California, waiting to be applied to a question 500 years older than the technology itself. It's worth pausing on why that mattered so much. For most of the history of human genetics, African populations were dramatically underrepresented in research databases, despite Africa holding more human genetic diversity than every other continent on Earth combined. Major early genome projects drew heavily on European and East Asian samples, and it took deliberate effort and projects specifically designed to correct the imbalance to bring West African populations like the Yoruba into the same level of genomic detail already available for populations in London, Tokyo, or Utah. That history matters here because it means the answer to the Yoruba origin question didn't exist for most of the 20th century. Not because no one was curious, but because the genetic infrastructure to even ask the question with any precision simply hadn't been built yet. To understand why the answer mattered so much, you first have to understand the size of the disagreement it was trying to settle. The Yoruba are one of the largest ethnic groups in Africa, with tens of millions of people across southwestern Nigeria, Benin, and Togo, and tens of millions more descendants scattered across the Americas through the transatlantic slave trade, from Brazil to Cuba to Trinidad, where Yoruba religious and cultural traditions still survive today under different names. In Brazil, Yoruba spiritual practice reshaped itself into candomblé. In Cuba, it became the foundation of Santeria. Across the Caribbean, Orisha worship, the veneration of Yoruba deities like Shango, Yamoja, and Oshun, continued for centuries, carried forward by people who were forcibly removed from their homeland, but never fully separated from it. Today, some scholars estimate that well over 100 million people worldwide have some connection to Yoruba spiritual and cultural tradition, which means the answer to where did the Yoruba come from isn't just a regional historical question.
It's a question with genetic and cultural stakes stretching across 3 continents. At the spiritual and historical center of this entire civilization sits one city, Ile-Ife. Yoruba oral tradition calls it the birthplace of humanity itself. And at the center of Ile-Ife's founding story sits one figure, Oduduwa. But ask where Oduduwa actually came from, and you get 3 different answers. And Yoruba, historians have never fully agreed on which one is true. The first tradition is purely spiritual. According to this version, Oduduwa was sent down from heaven by Olodumare, the supreme creator, descending on an iron chain with nothing but a handful of soil, a 5-toed chicken, and a palm kernel. As he descended, the chicken slipped from his grasp and began spiraling toward the ground below. In trying to catch it, Oduduwa let go of the sack of soil instead, and both fell together onto the primordial waters that covered the earth. The chicken scattered the soil across the water's surface, and where the soil landed, dry land formed, the very ground on which Ile-Ife would be built. The palm kernel took root and grew into the first tree, its branches eventually bearing 16 palm fronds, said to represent the 16 original kingdoms that would one day descend from Oduduwa's lineage. From this act, Ile-Ife was born, and from Ile-Ife, all of humanity. In this account, the Yoruba are not migrants from anywhere. They are, quite literally, the people from whom the rest of the world descended. The second tradition comes from Samuel Johnson, a Yoruba Anglican minister who in the late 19th century produced the first comprehensive written history of the Yoruba people, compiling generations of oral testimony into a single text after decades of research across Yorubaland. Johnson himself never saw his manuscript published in his lifetime. It was released posthumously in 1921, edited by his brother, and it remains, over a century later, one of the single most influential sources on Yoruba history ever written, ever. Within that text, Johnson recorded a very different version of Oduduwa's origin than the heavenly descent story, one in which Oduduwa was not divine, but a real historical migrant who left Mecca after a religious dispute, journeyed for 90 days, and arrived at Ile-Ife carrying idols that were not welcome in his homeland. In Johnson's account, the founder of the Yoruba nation was an outsider, arriving from the Arabian Peninsula with a small group of followers and gradually establishing dominance over an already existing local population. The third àwọn àlàyé tó ń sọ nípa Yorùbá yẹn ó ti di mixture. Òtítọ́ wà ń bẹ, irọ́ wà ń bẹ. Wọ́n ti ń reshape history Yorùbá. Báwo ṣe ń sọ, màá stop láti máa play torí pé àwọn ọ̀rọ̀ tó bá ti wà parallel, àwọn kan tó mọ̀ kó wà lẹ́sìn ni pé ńgbà tí a bá bẹ̀rẹ̀ orílẹ̀-èdè wa, àwọn Yorùbá tó jẹ́ Yorùbá tòótọ́, wọ́n máa research dáadáa. Wọ́n á tún ìtàn Yorùbá kọ the way it's supposed to be. Though òyìnbó lè sọ ìtàn tó correct nípa wa, ó possible dáadáa. Òun sọ ó láwọn kankan tó sọ tó rí lè gbóríyìn fún Yorùbá yìí pé even mo lo fídíò kan láìpẹ́ náà, ọmọ òyìnbó yẹn sọ wípé kò sí lágbàáyé ẹni tí ò ní DNA Áfíríkà lára, kò sí. So Áfíríkà gbogbo yẹn bá tẹ̀ tí mo yẹn tipẹ́tipẹ́, Áfíríkà ní origin. Ìgbà tó yà aláwọ̀ fún dẹ̀ bẹ̀rẹ̀ sí dé ṣe bóyá ti pé 2000 years ago, mi ò kò tó bẹ̀rẹ̀ rárá. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn àgbélẹ̀rọ ló pọ̀ nínú ìtàn àgbáyé tí àwọn akónilẹ́rú tí wọ́n mọ̀ òtítọ́ sí tí wọ́n gbé pamọ́ sínú archives wọn tí wọ́n ń pín irọ́. Ìyẹn ló fà á jẹ́ pé nílẹ̀ Yorùbá ń sìn, obìnrin kan pàwé kan, mo fẹ́ lo iná tó ń pín flyer ni, ó pòwe kan wíyẹn ó gbé wájú kò dá àwọn ẹni tó kọ́ correct lẹ́sẹ̀kẹsẹ̀ pé ẹni tá a ṣe gíná fún kojú it's so funny, gbogbo wọn fi rẹ́rìn, wọ́n correct ẹ̀. So a ò ní ìtàn, kò dẹ̀ sí history nínú ètò ilé ẹ̀kọ́ gíga nílẹ̀ Yorùbá ní gbogbo Nàìjíríà, kò sí nílẹ̀ Yorùbá. Àwọn tó dẹ̀ tún jẹ́ ìjọ Kristẹni
tó ń kọ́ yunifásitì àná kò sí mi ò rò wọ́n ṣe history mbẹ̀ mi ò lẹ́ni tó lọ sí yunifásitì wọn no wọn ò ní ṣe history torí wọ́n á fẹ́ bọlá fún nàìjíríà tí mo nàìjíríà ló máa approve curriculum wọn fún wọn so a lot of things wọ́n kàn shop by shop system ní nàìjíríà bá dé kò sí nǹkan kan tó clean kò sí nǹkan tó clear kò sí nǹkan tó bófin mu ìlú aláìlófin lawless country ní nàìjíríà jẹ́ tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kí ló àbájáde agbóhùn lọ sórílẹ̀-èdè tiwa mo láàkì ètò yìí ṣùgbọ́n mo rí pé ó ti dàrú mọ́ra wọn in between mo ṣe àkókò ní kí n gbọ́ mi kúrò ń bẹ̀ kò ṣe é mi lè audit nǹkan tẹ́lòmíì ti ṣe wọ́n ti ṣe ìtàn yorùbá tí aláàfin bá kọ normally 95% of it kò yẹ ká gbára lé too much mo dẹ̀ rí pé ó ti débi kan tó ti ń dàpọ̀ mọ́ra wọn ó ti ń fẹ́ jẹ́ kí ó ti ń sọ ìtàn wípé mẹ́kà ni yorùbá ti lò Odùduwà ti wá Odùduwà lè wá láti mẹ́kà torí ìgbà tó Odùduwà wá sọ wá lẹ̀ yorùbá ó bá àyàn lẹ̀ yorùbá Odùduwà kọ́ ni bàbá yorùbá no àwọn olóbá ń lè fẹ̀ kí lórúkọ wọn so ààbọ̀tàn lè yorùbá fún ara ẹ̀gbọ́n ààbọ̀tàn là ń sọ ohun tó bá pọ́n wálé bá a ṣe ń gbé ìtàn kalẹ̀ nìyẹn which is ó jẹ́ ìwà àbòsí kì í ṣe kan tó dáa a ò mọ̀ tán ara wa tó pé àwọn tó ń sọ̀tàn wa wọn ò sọ dáadáa bàbá yìí náà sọ pé ó ní òòṣà lọ́wọ́ wọn rí gba òòṣà yẹn olóòdè wà ń bẹ̀ mẹ́yẹ Saudi Arabia wọ́n ń bọ òrìṣà oríṣiríṣi òòṣà náà ń bọ òòṣà ayan mímọ́ tó fi ṣe lábẹ́ Kaaba wà ń bẹ̀ gbogbo ala nígbà tí ìjìwó Kaaba rí bí ọdún 5 sẹ́yìn àwọn ìdálà ìtọ́ta bẹ́ẹ̀ kékeré jáde yàtọ̀ fún yẹn wọ́n nígbà even look gbogbo ẹ̀sìn náà àwọn ẹ̀sìn wa tún kankan ṣe ẹ̀sìn wa bá nǹkan jẹ́ ni wọ́n tó kọ́ wá mú ìwé ìtàn kúrò nínú ìkẹ́kọ̀ọ́ wa nínú iléèwé tó ga whatever they call it even elementary ní America from kindergarten láti máa kọ́ history from elementary láti máa kọ́ government America gbogbo nǹkan táwọn fi du àwọn tèèyàn wa àwọn America tèmi mọ̀ wọ́n fi du ẹnikẹ́ni ọmọ kéékèèké láti máa fi kọ́ wọn láti ọmọ ọdún bíi ọmọ ọdún 5 ọmọ tí wàhálà bá dé kò gbé fóònù bá rí fóònù sákàn tẹ 911 kò ọmọdé tó lè mọ tẹ 911 ọlọ́pàá máa wá báyìí straight tó máa track mi tó ti ń pè àwọn àfihàn káwọn ọmọ wa a ò kọ́ bọ́n ṣe máa ní ààbò ẹ̀wọ̀n bọ́n ṣe kó àwọn ọmọ ọlọ́mọ wọn kàn kó wọn fi wọn gbá bọ́ọ̀lù wọn nà wọn yáà iná fìyà jẹ wọn dáadáa ifá àtọmọ kéékèèké gbogbo náà lẹ̀lẹ́gbà tó ń jẹ ń yà àdúgbò pé wọ́n wálé so Tinubu máa jẹ ìyà ó dẹ̀ máa wà responsible ebi tí bàbá Adébóyè ti máa ń jẹ lẹ́nu tèmi nìyẹn tí mi ò lè torí kò sí bẹ́ẹ̀ ṣe máa sọ ọ̀rọ̀ Tinubu fẹ́ẹ̀ ń dárúkọ pásítọ̀ A.A. Adébóyè nígbà tí ọjọ́ mọ́ ọjọ́ mi mo mọṣẹ́ tọkọ ẹ̀ ń ṣe àmọ́ jìbìtì tó ń lù àmọ́ ìjẹ́ tó fi ń rúbọ kódà wọ́n tẹ̀ ní Tinubu ní ibìkan nù ilé ẹ̀ ń bẹ̀ yẹn tó jẹ́ àjálẹ̀ tó káwọn èèyàn sí wọ́n ní bí àbádé máa proof mi pé rọ ni mo pa ẹ kọ́kọ́ lọ sílé Tinubu kẹ́ ẹ lọ ṣí àjálẹ̀ kẹ́ ẹ lọ wò pé ṣé àjálẹ̀ wà ń bẹ̀ tẹ́ ẹ̀ bá rí ẹnu ọ̀nà àjálẹ̀ ẹ fi kámẹ́rà tó fi máa wọnú ilẹ̀ ẹ fi wò ẹ rẹ́jàlẹ̀ ń bẹ̀ tẹ́ ẹ̀ bá rí yẹn dẹ̀ pèmí ló kù rọ̀ ń gbà yẹn a lè sọ pé then say yes it's part of journalism ní láti gbogbo nǹkan kan mú láti rí kúlẹ̀kúlẹ̀ no I don't have to àwọn oníkan wá prove me wrong by going to Tinubu body down house wọ́n lọ yẹ kámẹ́rà gbogbo ibẹ̀ yẹn kán wò gba architecture ẹ̀ kán wo bí tí àjálẹ̀ wà bẹ́ẹ̀ bí kò sí bẹ́ẹ̀ tí àjálẹ̀ bá wà bẹ́ẹ̀ kí ló ń fi pamọ́ sínú àjálẹ̀ yẹn ẹnà ti wádìí sọ àkókò ń bọ̀ tá a máa lọ sínú ilé Tinubu a máa wádìí ẹ̀ a máa láti roof désàlẹ̀ a máa mọ̀ tó wà nílé Tinubu oṣù abáná tó máa ní ká má ṣe torí Yorùbá máa ṣèjọba ara ẹ̀ ilé Adébóyè náà a máa lọ wádìí a máa wádìí gbogbo àwọn onígbàgbọ́ tó jẹ́lẹ̀sìn yẹn a máa wò tán ayé Oyèdépò náà ṣé òótọ́ lórí màálù mọ́lẹ̀ àbí kò rí màálù mọ́lẹ̀ so all these things but kò sófin kankan tó gọ́bà Nàìjíríà sí no òfin ṣàríà nìkan ni wọ́n náà gbé ga ni wọ́n fẹ́ ètò kù òfin ti fẹ́ tẹ̀lé gẹ́gẹ́ bí àpẹẹrẹ nígbà tá a bá bẹ̀rẹ̀ iṣẹ́ black lion máa wà lára àwọn tá a kọ́kọ́ máa kó wá jẹ́jọ́ àwọn ọmọ tó ń kọ́ lọ sí Libya kí ló gbogbo nǹkan yìí la máa tú díẹ̀ èmi mọ̀ yẹn dájú èmi mọ̀ torí ìjọba òtítọ́ ìjọba tó dáa ìjọba aráàlú ni Yorùbá máa ṣe kì í ṣe ìjọba alápá ṣọpá táwọn gbé kalẹ̀ lé wa lórí náà táyé bá sọ ẹ̀dá wọn á fi gbọ́ ẹ̀dá bọ́lá àwọn náà sọ Yorùbá dídàkudà wọn tún máa jẹ gàba àwọn máa pàṣà wọn
torí pé wọ́n ti rò pé Yorùbá àgbọ̀jẹ̀gẹ̀ dáadáa everything goes. àṣé ọ̀rọ̀ mi ń bí wọn nínú. wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí. mi ò tètè mọ̀ pé ó ń bí wọn nínú sẹ́. wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí. bẹ́ẹ̀ labalábá tó bá lóhùn fẹ́ paná súyà. ẹ bá mi sọ fún àpótí kúrí. labalábá tó lóhùn fẹ́ paná súyà. àṣé ọ̀rọ̀ mi ń bí wọn nínú. wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí. mi ò tètè mọ̀ pé ó ń bí wọn nínú sẹ́. wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí. bẹ́ẹ̀ labalábá tó bá lóhùn fẹ́ paná súyà. ẹ bá mi sọ fún àpótí kúrí. labalábá tó lóhùn fẹ́ paná súyà. àṣé ọ̀rọ̀ mi ń bí wọn nínú. wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí. mi ò tètè mọ̀ pé ó ń bí wọn nínú sẹ́. wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí. bẹ́ẹ̀ labalábá tó bá lóhùn fẹ́ paná súyà. ẹ bá mi sọ fún àpótí kúrí. labalábá tó lóhùn fẹ́ paná súyà. àṣé ọ̀rọ̀ mi ń bí wọn nínú. wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí. mi ò tètè mọ̀ pé ó ń bí wọn nínú sẹ́. wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí. bẹ́ẹ̀ labalábá tó bá lóhùn fẹ́ paná súyà. ẹ bá mi sọ fún àpótí kúrí. labalábá tó lóhùn fẹ́ paná súyà. àṣé ọ̀rọ̀ mi ń bí wọn nínú. wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí. mi ò tètè mọ̀ pé ó ń bí wọn nínú sẹ́. wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí. bẹ́ẹ̀ labalábá tó bá lóhùn fẹ́ paná súyà. ẹ bá mi sọ fún àpótí kúrí. labalábá tó lóhùn fẹ́ paná súyà. àṣé ọ̀rọ̀ mi ń bí wọn nínú. wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí. mi ò tètè mọ̀ pé ó ń bí wọn nínú sẹ́. wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí. bẹ́ẹ̀ labalábá tó bá lóhùn fẹ́ paná súyà. ẹ bá mi sọ fún àpótí kúrí. labalábá tó lóhùn fẹ́ paná súyà. àṣé ọ̀rọ̀ mi ń bí wọn nínú. wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí. mi ò tètè mọ̀ pé ó ń bí wọn nínú sẹ́. wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí. bẹ́ẹ̀ labalábá tó bá lóhùn fẹ́ paná súyà. ẹ bá mi sọ fún àpótí kúrí. labalábá tó lóhùn fẹ́ paná súyà. àṣé ọ̀rọ̀ mi ń bí. ohun táyé bá sọ ẹ̀dá o wọ́n á fi bú ẹ̀bù dọ̀là àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù tèmi tó mi lẹ́rù ẹ̀dá kún ẹ̀dá bọ̀ ẹ má fi kún. ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún mi kọ́ máa gbé mu. ohun táyé bá sọ ẹ̀dá o wọ́n á fi bú ẹ̀bù dọ̀là àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù tèmi tó mi lẹ́rù ẹ̀dá kún ẹ̀dá bọ̀ ẹ má fi kún. ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún mi kọ́ máa gbé mu. ẹ̀yin ọmọ ìjọ you members ẹ lọ ṣe ájò tó dáa ṣe yes go and do something that can protect tó yẹ pé tó bá gbé ìbọn wọ ẹ̀dọ̀ yín so that if they bring guns to come and kọ́ kọjú ìbọn tira wọn let them face themselves.
kí ìbọn ti ẹ̀yìn jò. and let the gun shoot at them. Tàbí kẹ́ rí oyin kẹ́ fi lé wọn. Or you should find bees to Tàbí chase tó them. bá ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì yín. Or if they are coming to your church, Kán ti kú kán tó dé they ṣọ́ọ̀ṣì should yín. have died before they get to your church. Ẹ lọ ṣe o. Go and do it. Ẹ jẹ́ sọ fún yín. Let me tell you, Àwọn ọmọ ìjọ tèmi o. all my own members, Tí bá dé àsìkò. when it is Tí bá ní time, kán wá ṣe. if I say they Tó should bá not do ṣe. it, they don't do it, Máa lé wọn. I will send them Tókè mi ò away. fẹ́ kọ́ ọmọ ìjọ tèmi kankan kú. Because I don't want any of my members to die at the Mi end ò of lè this battle. dira. I cannot be fortified. Káwọn ọmọ ìjọ mi má dira. And my members will not be fortified. Olùṣọ́ àgùntàn rere ni mí. And I am a good shepherd. Mi ò lè wò ó kán máa pa ọmọ ìjọ I mi. cannot be looking at them to be killing my members. Nígbà tí wọ́n dé ìlú Ọ̀wọ̀. When they got to Ṣọ́ọ̀ṣì yẹn. that church, Àwọn kan kégbe lórúkọ Jésù. people shouted in the name of Jesus. Jésù lágbára láti gbà wọ́n Jesus lẹ̀. had the power to save them. Ṣùgbọ́n But Jésù ní ó di ọ̀run. Jesus said, until you get to heaven. Ní Kaduna, At gbogbo Kaduna, ṣọ́ọ̀ṣì tán lọ rédí those yẹn. churches that they were raised, Àmọye àwọn tó pè lórúkọ they Jésù. all called the name of Jesus. Síbẹ̀síbẹ̀ wọ́n pa But wọ́n. even at that, they killed Kí them. ló fà á? Why? Jésù ní ó di ọ̀run. Jesus said, until you get to Ẹ tó bá heaven. kú ni tiẹ̀ gbé o. It is if you die, that is the end. Ìwọ tó bá mọ àjò tó dáa If ṣe, you know what to do, yọjú sí mi. come and see me. Wo mo ní ẹ̀ka ìjọ tó pọ̀. I have a lot of branches. Mo ní lamẹ́ríkà ní London. I have in Mo ní America, I káàkiri. have in UK Ní as well. Nàìjíríà ń bí. And even in Nigeria. Mo pè é sákèsí ni ẹ o. I'm calling your attention to Ọba sọ pé pásọ̀ tó ń ṣe ọ̀rọ̀ that you ogun. say, look at that pastor. Mi ò lágbára. I don't have any Ṣùgbọ́n power. tó bá là mí mọ́lẹ̀ máa gé ẹ jẹ. But if you eat me on the ground, I will bite you. Máa gé ẹ jẹ. I know how to Ọmọ fight ìjọ you. mi ti bá ti sọ pé kó gbà kó lò ó. Any of my members, Tí ò bá ti lò ó, màá lé kó if I church. don't use it, I will send them Because mi away. ní jẹ́ kẹ́nìkan wọ church kó wá pa àwọn ọmọ mi Because I will lọ́wọ́. not allow my members Olùṣọ́ to àgùntàn rere ni mí. to kill my children. Ẹ dira. Àṣálẹ̀ wá ẹjẹ́ yàgòjò náà o. Ó dìgbà tá a bá wọnú ìṣèlú. Atọ́rí network. Àṣálẹ̀ wá ẹjẹ́ yàgòjò náà o. Ó dìgbà tá a bá wọnú ìṣèlú. Atọ́rí network. Ìyá mi wú kílẹ̀ ẹ jẹ́ ká bá mi kí màmá wa. Màmá wa. Wọ́n ní ká kí mi o. Òfin tó yìí òun lẹ ti rí official news. All Igbo people gather here. You know that you are not an Igbo by accident like me. Gather here. Now, today, I would like to clarify, one thing with you guys. That my calling you out for the crimes that you are committing all over the world is not me trying to degrade or demarket the Igbo culture. I am not calling out Igbo culture. I am calling out Igbo people. We all know that 85% of Igbo people are horrible human beings. And that's the truth. Many of the crimes being committed here in South Africa are being committed by Igbo brothers. Zolani
This guy arrests people all the time, and almost all of them are Igbos. The ones that were released from Ethiopia, 139, out of 139, 130 of them were Igbos. And I asked you guys this question: why 95% of Nigerians committing crime overseas and demarketing the name of Nigerians are Igbo? 5% of the total Nigerians are from other tribes. That's the truth. Yorubas commit crime too. Yes, Wari people commit crime too. Bini people commit crime too. But Igbos are the majority set of Nigerians that are destroying and tarnishing the image of Nigeria. And that is why I am calling you guys out all the time. So when I call you out, I don't say Igbo, I say Igbo people. Because you guys are the problem we have in Africa. You guys are the problem that Nigerians have. And if Nigerians should have to protest, they should be protesting against Igbo. And that's the truth. Today, what is happening in South Africa today is as a result of the abomination that you brought to this place, coming to crown a king. You see, we used to, respect Igbo back in the days, in the 90s, being the most popular tribe in Nigeria. 85% of the Nollywood films and storylines and soundtrack were tailored after the Igbo culture and tradition. Nigerians will agree with me on this. It used to be a very respectable tribe until you people started bringing down the image of this tribe by yourself. When you came to another country to plant your king, what were you thinking was going to happen to the image of Igbo? It shows that, Igbo people has no respect for culture and tradition. When you show the world not to have respect for culture and tradition, what do you expect the world to say about you? How do you expect the world to see? How do you expect the world? What do you expect the world to say? How do you expect them to see? How do you expect them to perceive your culture to be? What you did, the Zulus have never done that. And that is why when you see Zulu in London, when you see them displaying their culture and tradition, everyone will gather. When you see Yoruba displaying their culture and tradition, everyone will gather because they are not common. They don't go to territories where they are not invited. They don't commit abomination. See, when you commit abomination in the name of Igbo culture, make the tribe to become weak and powerless. According to what Daddy Billy said, when you commit crime with your Igbo surname, when it comes out in the news, what will people say? They'll say, oh, these Igbo people. And that's the truth. The crimes and abomination you people are committing all over the world is what has degenerated. It is what has destroyed the sovereignty, integrity of your culture, of your tradition. Your traditional sovereignty, integrity has been destroyed because of what? Because of your lawlessness around the world. And some of this thing is what we are trying to fix. We are not trying to bring down the Igbo name. We are not trying to bring down the integrity of the word Igbo. But we are trying to condemn the Igbo people that are causing damage to the reputation of Igbos. Every crime, that has been committed by Nigeria in South Africa here, 95% are Igbo people committing this crime. Every time you see people being arrested for one drug offense, scam, and all, Igbo people contribute the highest percentage of Nigerians doing this kind of thing all over the world. And some of you will come and ask me, what did Nigeria do to you? This is exactly what Nigeria is doing to me. When you commit crime using Nigerian passport and using Nigerian surname, you are also killing my own chances to become successful in life. You are also destroying my image. You are destroying my ability to become successful. Nàìjíríà dàbí ilé ahoro kan tí ò ní ilẹ̀kùn ni. Torí oríṣiríṣi ẹranko kan wọlé tí wọ́n jáde ńbẹ̀. Kí la fẹ́ ṣe? Tí n bá sọ fún yín pé òkú ni orílẹ̀-èdè yìí, ẹ pè ń sáwo ni. Kèsì láti fi tàbùkù olórí kankan tàbí láti fi bú ẹnì kankan. So wà lè jẹ́ pé orílẹ̀-èdè tí ń ṣiṣẹ́ la wà, kẹ́nìkan sì wá láti ìlú tiẹ̀. Kó sì wá dá ilé-iṣẹ́ ìpò ògùn olóró burúkú
sípínlẹ̀ Ọ̀yọ́ bí ẹ rí i pé wọ́n tún kọ́ fúláàtì síbẹ̀ ṣe rí bọ́n ṣe ń gbádùn nínú igbó Ọ̀yọ́ yìí náà ní o ó sì dá mi lójú wípé wọ́n kàn lè wà kí wọ́n kàn làgàràgà wá kí wọ́n sì bọ́ bẹ́ẹ̀ kankan mọ́ ṣe tó wù wọ́n tí ò bá ṣe wípé baálẹ̀ tàbí àwọn kan ládùúgbò yẹn mọ̀ sí orílẹ̀-èdè yìí tó lè ṣiṣẹ́ sá torí àwọn tó yẹ kó jẹ́ kó ṣiṣẹ́ gangan àwọn gangan ti rí orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí business tí wọ́n ti rí gẹ́gẹ́ bí business sport fáwọn táwọn kan ti máa ṣe business ìdáwọn wọn wà áfta bí orílẹ̀-èdè ṣe máa dàgbàsókè wọn wà áfta bí security ìlú yìí ṣe máa wà active ẹni baálẹ̀ tó bá lọ́wọ́ sírù nǹkan tó wà níbi tó wà nílẹ̀ táwọn wò yìí ó yẹ wọ́n dájọ́ kú fún ni tó bá jẹ́ pọ̀ bá kan ló bá wà àwẹ̀ bóyá òun ló fún wọn ní go ahead lórí nǹkan táwọn wò ń bíbí ẹjọ́ kú ni ṣùgbọ́n tó dùn mí bẹ́ẹ̀ ni wípé tí ẹni yẹn bá ti tètè gbọ̀n sí tó ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan bí a pé ẹgbẹ́ òṣèlú kan tí bá ń darí lọ́wọ́ tó bá ti lọ darapọ̀ mọ́ ó sì lọ nìyẹn àwọn èèyàn ń pariwo wọ́n ń fẹ́ fòfò lórí ọ̀rọ̀ àwọn tí ń wá ọrọ̀ ajé wa lọ lọ́nà tí ọ̀lẹ́tọ̀ àwọn míì tún lélẹ́yìí o tí wọ́n rílu tí wọ́n ti po oògùn burúkú oògùn olóró tó jẹ́ pé Nàìjíríà láyé ti gbà wọ́n nígbà tí wọ́n gbé táwọn bá ti fún baálẹ̀ kan àbẹ́lẹ̀ àwọn fẹ́ nìkan lówó kékeré kan ti jọ́ lójú yóò ta ogún bíi bàbá rẹ̀ gbogbo nǹkan tẹ́ wá ń wò lójú wòran mi yìí kẹ́míkà burúkú ni o kẹ́míkà tí ò ṣe é mọ́ fà sí imú rárá ó kàn jẹ́ wípé àlọ́ ọ̀rọ̀ yìí la máa rí àlè rábọ̀ ẹ̀ bí ní kí àṣírí yẹn ẹ má gbàgbé láti bá mi fìfẹ́ hàn sí kẹ́ bá mi pín ká ẹ̀ ní sọmọ nù nípínlẹ̀ Ọ̀yọ́ yìí náà à ń jẹ́ kan lọ́wọ́ kò tí ì tàn ibi ìtúre o Nàìjíríà dàbí ilé ahoro kan tí ò ní ilẹ̀kùn ni. mi ò bìyàn ṣubú kémi lè dìde ẹni fẹ́ bá tèmi jẹ́ àríjà Ọlọ́run o àjàwówó ó ní dára mọ̀ pé ó kémi lè dìde mi ò bá tèèyàn jẹ́ kí tèmi lè dá ẹni fẹ́ bá tèmi jẹ́ àríjà Ọlọ́run o àjàwówó ó ní dára mọ̀ pé ẹ gbọ́dọ̀. mi ò bá tèèyàn jẹ́ kí tèmi lè dá. just like that èmi ò tìyàn ṣubú kémi lè. Please, I don't want to hear Yoruba while I'm here. Please, I don't want to hear it. I can't apologize for speaking my dialect. Excuse me. So what does that supposed to mean? You can't stop me from speaking my dialect now. Please, please, I'm not. Dípé jọ̀ọ́ bá mi kó àwọn àga yẹn kúrò ńbẹ̀ yẹn. Ó ń dí ẹnu ọ̀nà káwọn customer mi lè ráyè kọjá. Ṣó gbọ́ mi? The Papa Palo. Yes, please. You've been speaking Yoruba since. I'm not comfortable with it. I don't understand now. You can speak English because I've been hearing customer since I came here. Sorry, ma. It's just my apprentice. She doesn't understand English. She just came to Lagos, so even though, because me, I don't understand Yoruba. I've been hearing you people talking about me. No, why will I talk about you, ma? Please, I'm not comfortable with it. No, I was please. not talking about even though people think Yoruba is the official language everywhere. You don't have to speak Yoruba. Speak English. No, but Yoruba is my dialect. I'm Yoruba lady. So what does that mean? I have to speak my dialect now. Please speak English. At least whenever I'm here, speak English. English is the official language in Nigeria. You people everywhere, on social media, everywhere, you people will be speaking Yoruba. It's not nice. Ma. It's not nice, please. Ma, I wasn't even talking to I'm not comfortable with it. I keep saying this thing. But what if I don't understand English? Everybody speaks English in Lagos. You people be speaking Yoruba as if it's only Yoruba. Have I spoken my dialect since I came here? I'm not Yoruba. But you can't stop me from speaking my dialect now. Please, I don't want to hear Yoruba while I'm here. Please, I don't want to hear it. I can't apologize for speaking my dialect. Excuse me. ẹranko ó lọ sí iléeṣẹ́ oníléeṣẹ́ ìwọ ló gbéra lọ ló fi kàn wá ṣe ìkànnà fún ẹ ó dẹ̀ ṣe é fún ẹ obìnrin yẹn ń ṣiṣẹ́ yẹn diligently ó wá ń sọ pé kó má sọ Yorùbá ọ̀fẹ́ gbọ́ Yorùbá tó máa ó ń re ẹ lára pé Èkó òyìnbó ní gbogbo yẹn ń sọ ṣé lè kó jẹ́lẹ̀ òyìnbó ni àwọn ará àwọn ọmọ ẹrú ilẹ̀ Yorùbá nìyí tó ń wá jókòó síbẹ̀ ilẹ̀ Ìgbò Anambra wà ń bẹ o Àsàbà wà ń bẹ Enugu wà ń bẹ Nsukka wà ń bẹ kó lọ́jọ́ kó bẹ́ẹ̀ ilé Èkó ní gbogbo wọn bọ̀ torí wọ́n ń ṣeré ọwọ́ ni àlá tí ò lè ṣe ni wọ́n ńlá Èkó náà bè no man's land
kò sí ọmọ Yorùbá tó máa lọ sí Enugu tó máa ní Enugu be no man's land no àwọn kì í ṣe yẹn Fúlàní wá bá wa wọ́n jẹ gàba àwọn sọ wá bá gbogbo àgbáyé àwọn funfun wá Saudi Arabia wá Pakistan wá gbogbo àgbáyé ló wá tó ti tọ́ sí Yorùbá lórí tó pa gbọ̀jẹ̀gẹ́ ìwé bá mi sọ fún wọn pé their days are numbered nílẹ̀ Yorùbá gbogbo wọn pátá gbogbo ẹran níṣẹ́ àwọn tó ṣe dáadáa yìí Yorùbá lákọ̀ọ́kọ́ anywhere nílẹ̀ Yorùbá ní gómìnrin Yorùbá first hotel lọ́rùn ó kẹrù ọmọ àlọ́rí anybody ẹ tẹ̀lé kúrẹ́ ní Yorùbá náà tó yẹ pé Tinubu lẹ́jọ́ kò tí Nàìjíríà ló jẹ́ lẹ́jọ́ kò tí àlámà wà very soon ẹ má jẹ́ kójú kan yín bàbá jẹ́ olórí ìjì ò bá jẹ́ yàjí ò doesn't matter who you are he will play by Yoruba law and Yoruba system they play by the rules and by the book too ṣe rí yàtọ̀ láàrin ọmọ ọkọ àtọmọ àlè eré obìnrin tí a bá sọ Yorùbá sí tábà sọ gbogbo nǹkan náà sọ tábà sọ fún máa yé kíákíá tó ń mọ̀ pé òun ní Yorùbá náà mọ́lẹ̀ ogún tóun jẹ láyé òun nìyẹn ìhun tá a bí òun sí ní abínibí ni àlejò máa sọ fún ẹ pé kó panumọ́ lórí ilẹ̀ ó dẹ̀ sọ pé no yàrá ó dẹ̀ ju irinṣẹ́ yẹn lẹ̀ ó bí yàrá òun lọ pọkọ ẹ̀ pé ọkẹ́ máa wá pé obìnrin ẹlẹ́jọ́ ni àlè sọ. ó láti mọ ẹni tó jẹ́ kémi náà mọ ẹni tí mo jẹ́ àìmọ̀ rírì ohun tá a jẹ́ iyì tó ló wá gbélé wa lọ́wọ́ àṣìṣe fún kò jẹ́ kó jẹ wá lójú ṣùgbọ́n bí tá a dé yìí iyán ti di àtúngún ọbẹ̀ gbọ́dọ̀ di àtúnṣe tó gba àwọn olórí tó wà ń bẹ̀ right now aṣinilọ́nà ni wọ́n amúnisìn ni wọ́n alọ́nilọ́wọ́gbà ni wọ́n bí Morípọ̀ Ọlá Onítìrí àti Black Lion àkọlé wa lónìí sọ pé ìwà olè jíjà àti jáwó-jáwó ká máa jí owó gbé bí Dúpẹ́ yìí ṣe ó pọ̀ ẹ̀ láàmú àmọ̀ wípé àpọ̀rọ̀ mọ́ àwọn èèyàn yóò tọ́ là ń sọ ó ti wà nú DNA wọn wà ní ẹ̀jẹ̀ wọn kò lè kúrò bẹ́ẹ̀ á dẹ̀ ti mọ̀ pé gbọ́mọgbọ́mọ ní iṣẹ́ gbọ́mọgbọ́mọ ní Black Lion ń ṣe human trafficker ní Black Lion kódà mo gbọ́ pé wọn bíire kó wọ Amẹ́ríkà kéèsì wà lẹ́fún pé human trafficker ni kéèsì wà lórí mú àgàn ó yà rí àlè ẹ̀bọ́kọ ẹni bí bàbá ẹ̀dẹ̀ ni àwọn aláìgbọ́n àwọn aláìlérè wọ́n tó wá lo ọmọ Ọlọ́run ọmọ Bíbélì ọmọ Quran ìwé yẹ pé gbogbo àti Bíbélì Quran Ifá náà ní tiẹ̀ lọ́wọ́ máa ń sọ pé ẹni tí ẹ gbé ṣẹ̀ṣẹ̀ dání ẹ̀fọ́ tó ṣe náà ẹ mọ̀ pé olóyè ṣòótọ́ ṣé bẹ́ẹ̀ lẹ́ ń ṣe oògùn fún gbogbo àwọn olóṣèlú Babangida ó mọ oògùn ju average Nàìjíríà Yorùbá lọ dáadáa ó lè kàwé oògùn fún yín kẹ lọ ṣe á lè jẹ bẹ́ẹ̀ Abiola ni mo gbọ́ pé ó mú Babangida káàkiri ṣọ́ọ̀rẹ́ ni wọ́n àwọn akóti lẹ́tà àwọn òfin máa wà nílẹ̀ ẹ farabalẹ̀ ẹ̀wọ̀n babaláwo ṣé gbogbo àwọn tó tiẹ̀ máa ń lọ sórí Facebook yẹn ó lè máa tajà ẹ má ta oògùn Yorùbá ń bẹ̀ no ayé ò sí tó gbogbo nǹkan tó ń tà bẹ́ẹ̀ kọ́ ló yẹ irọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn irọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn òtítọ́ tó bá ní nǹkan ìbílẹ̀ wá lò fún ọmọ Yorùbá a máa kọ́ university already Yorùbá máa kọ́ university of whatever bóyá university of Ifá ni o àbí university of something Yorùbá university of science whatever it is gbogbo nǹkan tẹ̀yìn fi tí ò jọ lójú tẹ̀ ń wé sí ṣé China wá ń kọ́ ní talisman àbí India ń kọ́ ní talisman gbogbo nǹkan tí China fi ń ṣagbára ṣé ìmọ̀ ẹ̀ ò mọ̀ náà nígbà Fúlàní gan ṣọ́kọ́ ilé ògùn wọn kò sí orílẹ̀-èdè tó lúwà ọ̀dà ewé àti egbò sí ó lè fún wọn ní ìmọ̀ bó ṣe máa lò àwọn jẹ́ aláìbìkítà gbogbo nǹkan kéékèèké tá a ti mọ̀ láti ìkọ́ ó yà ń pa ní ìgbéraga gẹ́gẹ́ bí Yorùbá Áfíríkà yìí mọ̀ pa wà ń bẹ́ àdẹ̀sí ń bẹ̀ àgbá òfìfo ló máa ń pariwo àgbà tó mi wà ń bẹ máa gbèm òyìnbó no Yorùbá náà lè sọ pé bí ìṣó yẹn bá jiná a máa ń fọwọ́ bò jẹ wọ́n á pa òwe bọ̀ nǹkan tó lè ṣe kò bá òfin yẹn kò bá òwe wọn mu ó lòdì sówe wọn which means ajé alábòsí Yorùbá ọ̀pọ̀lọpọ̀ wa jẹ́ alágàbàgebè a mọ òtítọ́ yẹn bọ̀ ohun tá à ń ṣe ó ń takò òtítọ́ ibi tí èmi fi hàn ní confusion sí nìyẹn ká máa jẹ́ ọ̀ṣàká ká jẹ́ ọ̀ṣàká ká máa jẹ́ òṣòkò ká jẹ́ òṣòkò ọ̀ṣàká òṣòkò kò yẹ ọmọ yẹn mo fẹ́ ká parí kíni yẹn so ọmọbìnrin yẹn ó sọ fún wèrè ọmọ yánmìrìn yẹn pé yes èmi lọ́mọ abílẹ̀ sọ̀rọ̀ tí lè máa lanu
They can play one more time. Please, I don't want to hear Yoruba while I'm here. Please, I don't want to hear it. I can't apologize for speaking my dialect. Excuse me. So what does that supposed to mean? You can't stop me from speaking my dialect now. Please, please, I'm not. Bí pé jọ bá mi kó àwọn àga yẹn kúrò ńbẹ̀ yẹn. Ó ń díẹ̀ náà náà. Káwọn customer mi lè ráyè kọjá. Ṣó gbọ́ mi? The Papa Balo. Yes, please. You've been speaking Yoruba since. I'm not comfortable with it. I don't understand now. You can speak English because I've been hearing customer since I came here. Sorry, ma. It's just my apprentice. She doesn't understand English. She just came to Lagos, so even though, because me, I don't understand Yoruba. I've been hearing customer, you people talking about me. Why will I talk about you, ma? Please, I'm not comfortable with it. No, I was please. not talking about Even though people think Yoruba is the official language everywhere. You don't have to speak Yoruba. Speak English. Ma, but Yoruba is my dialect. I'm Yoruba lady. So what does that mean? I have to speak my dialect now. Please speak English. At least whenever I'm here, speak English. English is the official language in Nigeria. You people everywhere, on social media, everywhere, you people will be speaking Yoruba. It's not nice. Ma. It's not nice, please. Ma, I wasn't even talking to I'm not comfortable with it. I keep saying this thing. But what if I don't understand English? Èpò ẹrú náà wà ó tẹ́ wọn lọ́rùn. Arábìnrin ẹgbẹ́ náà ó wò pín sí ẹrú Yorùbá lòun ló ń sílẹ̀. Ìṣe àṣọrọ̀ yàn. Ọ̀rọ̀ yẹn lè kéré lóòótọ́ ṣùgbọ́n ẹ̀kọ́ ńlá ló ń kọ́ wa pé márùn-ún ọmọ ní sáwà ṣì yẹn lóye ní fáwọn wípé a máa jáde lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ní kọ́tà sọ nìyẹn. Kó tó ní fáwọn tó túmọ̀ sí náà nìyẹn pé tí ò bá mọ́ra ní Yorùbá táwọn ní ká máa jáde kọ́kọ́ ẹ̀. Because someone that understands this is not here. If you want to receive a call from your village, inch by inch, no Hausa, no Fulani, no Gbogbo. Please, I don't care. Redeem touch, sílẹ̀ Yorùbá. Òfin máa dé gbogbo ẹ̀. Wọ́n ra lẹ̀ lọ bí àgbáyé ní kílódé. I can ask you. You cannot. Ẹ máa lọ bó ìjọba lọ sí ẹ̀tẹ̀ lára àdúgbò ìjọba orílẹ̀-èdè lónìí. Please, ẹ̀yin nìkan ẹ ra gbogbo ẹ̀ lọ́sọ̀ bí ẹ̀kọ́ bá tẹ̀ wá lówó lọ́jọ́ iwájú kò lè rí lẹ́ra mọ́lẹ̀ Yorùbá ẹ̀ ti ra gbogbo ẹ̀ tán torí pé ilé òbí You are very rude here. I said don't speak Yoruba. I said I'm sorry, but I can't stop speaking my dialect. ẹ jẹ́ tí EFP tó kù sí fẹ́ lómi láti wá jẹ à ń sọ̀rọ̀ ayérayé à ń sọ̀rọ̀ I don't know how many more years Yorùbá máa wáyé sí màwọn gẹ́gẹ́ bí ayé màtí ẹ̀kọ́ ti ra gbọ́ ẹ̀ tẹ́ra gàbọ̀ orísìn kí ló kù fún mẹ́kàn kó sí nǹkan mọ́. Because I have a 2 o'clock. Kó máa dé stage ìjọba máa ní límìtì ní ó gbọ́dọ̀ ní kọjá certain things kí ló bá fi ṣe. I don't want to hear Yoruba. I do not want to hear ẹnìkan fẹ́ bí ayé ni no. Hello. Ṣé we didn't want to hear Yorùbá ó dé lọ bá Yorùbá ó lọ sí store Yorùbá ó ní kó má sọ Yorùbá. Àwọn Yorùbá tí ọmọ tí ìyàwó ń jẹ I'm sorry madam sorry bí báwo. No, you don't have to be sorry. Stand with your shoulder raised up. Níwájú ẹnikẹ́ni ni. Yorùbá kí n fa àdìpọ̀, ọ̀bá wa gbẹ́jọ̀ pọ̀ wá, wá yẹ ẹ gbé padà lọ fún ẹ gbé kò wọ́n lójú padà ni. Meanwhile, ó ló ní business ẹ̀. Ìwọ̀ fún ìtẹ̀ ọlọ́run tó bá tẹ́ ọlọ́run máa lọ́bẹ̀ náà. Kì í ṣe ọ̀rọ̀ yẹn. A ní ohun tí mo fẹ́ ká ṣe, tá a gbọ́dọ̀ ṣe, ẹ jáde bẹ́ẹ̀ ni pé ẹ̀ níṣẹ́ mi ti fẹ́ ṣe láyé mọ́. Lọ́jọ́ tí a bá gbọ́ pọ̀ ọmọkùnrin wà ń tasẹ̀, ó ti dé secretariat. Kó gbọ́ á jáde like bẹ́ẹ̀ ni pé that's the only thing tàbáyé wá ṣe. Ṣé ara àwọn ọ̀dẹ̀ tó ń sọ̀sọ̀kùsọ̀ orí wọn máa pé, a máa set orí wọn, wọ́n máa ṣe nọ́mà. Eku ọmọ wa ké bí eku, ẹ̀yà sì ké bí ẹyẹ nígbà yẹn. Nísìnyí kò tí ì yé wọn, ẹ fi wọn sílẹ̀. Tọ́, na first lady don talk say make una dey sell it doesn't take much to sell kuli, roast corn, fry akara. Doesn't take much. With 1,000 naira, you can do this business. These businesses are very, very lucrative. Once you start the business, if you can pay your house rent, pay for school fees for children, send them to university level, then you go fit take pay your bills, pay house rents, do anything wey you wan do. Very, very good business. Na so dem dey do for here too, for this UK. Come see children for streets wey dem dey hustle, wey dem dey sell for traffic. Big government don empower them. Government dey even dey empower their women. They sell
for under bridge here wey dey for Birmingham. They dey sell akara. All the women dey outside here, they dey sell akara, they roast corn. Very, very lucrative business. What a fantastic business idea. With 1,000 chicken and start a business. All the billions where they borrow. Now waiting that they take and they do with that. That they use those billions, they empower women, they do kuli business, akara. Madam, you get sense well, oh. I don't know say you get sense like this. You wise, oh. Kai. First time. Yeah, I hear you talk something where it makes sense. You are. Continue, eh? There is God in everything we are doing. ọ̀rọ̀ tí mo fẹ́ fi hàn yìí tí mo bọ̀ náà ibi tìgbà tí wọ́n lọ gba àwọn màmá wa àwọn ẹbí wa tán kó lọ l'Ógbómọ̀ṣọ́ torí a máa rí káàkiri kò dúró lójú kan àwọn nǹkan tó ṣẹlẹ̀ pé wọ́n mú àwọn agbénipa 8 ni wọ́n mú lóòyẹ̀ tán dẹ̀ wà níkàáwọ́ DSS bá ṣe sọ lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n wá sọ pé wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùnmọ̀mí níbẹ̀ máa fàwòrán hàn nísìn so a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa fẹ́ káwọn yẹn kò lórí ilẹ̀ alààyè kán kúrò lẹ̀ fún wa ní Tinubu ṣe láǹfààní tó ṣe fọwọ́ sí Tinubu mọ̀ bọ́n ṣe kó wọn lé bọ́n ṣe kó àwọn ọmọ wa lẹ́rù rẹ̀ àwọn àdẹ̀ńdààmú akọrin à ń ṣe ṣó lójoojúmọ́ for 2 months ó ṣe wá jí lójú oorun àwọn wèrè ẹ̀dábò tán pẹ̀lú àwọn olórí zoo olórí àwọn ẹranko ọmọ Yorùbá kankan wọn ò gbọ́dọ̀ sùn ní ìgbèkùn for only 1 day ó ti pọ̀jù for 1 day even 1 hour is too much kò yẹ kí ọmọ Yorùbá kankan máa gbé nínú ìbẹ̀rù láyé kò yẹ kó ṣẹlẹ̀ wá tó ń ṣẹlẹ̀ lápá àwọn olórí burúkú tó pọ̀ àwọn olórí torí ogun. àṣé ọ̀rọ̀ mi ń bí wọn nínú. wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí. mi ò tètè mọ̀ pé ń bí wọn nínú sẹ́. wọ́n bínú gidi gan aṣọ fọ́ wọn lórí. bẹ́ẹ̀ labalábá tó bá lóhùn fẹ́ pa náà súyà. ẹ bá mi sọ fún àpótí kúrí. labalábá tó lóhùn fẹ́ pa náà súyà. bọ́ọ̀rọ̀ Yorùbá náà ṣe ń bí àgbáyé nínú nìyẹn yẹn ló fà á wọ́n ṣe gbógun àìnídìí ti Yorùbá ẹ ká wo àwòrán yẹn ó wà horrible bọ̀ tó jẹ́ ká wo. ana konde inshallah wera flen na ara inshallah lo gbogbo tó ń ṣẹlẹ̀ ní Kwara lẹ́yìn gọ́ọ̀nà Kwara náà báyìí. ó mọ̀ ń pa ẹ̀ àjẹ́ńdà ẹ̀ ní kínibomi bàbá tèmi tó bí mi àwọn náà jọ bẹ̀rẹ̀ Kwara bàbá mi is Michael Aṣáájú, the first journalist from the old northern Nigeria. He was a reporter for Nigerian Tribune nígbà tí Alhaji Labid Jakande jẹ́ editor Tribune in 1953. So Kwara tẹ́ ẹ sọ north ló wà. But tí ó bá jẹ́ wá ti Kwara tó jẹ́ Yorùbá onímọ̀ sí máa classify ẹ̀. 1967 wọ́n dá 12 states sílẹ̀ àtúnṣe Awólọ́wọ̀. 12 states tó ń dá sílẹ̀ ní 1967 under Gowon Awólọ́wọ̀ ló dá sílẹ̀. Nígbà tó máa pè Kwara wọ́n pè ní West Central State. West ni wọ́n pè Central State. Lọ́kọ́jà ló yẹ kó jẹ́ capital wọ́n mú bẹ̀ sí Ìlọrin. Ọ̀rọ̀ yẹn di ìjà ní Supreme Council
of Yakubu Gowon àwọn Fúlàní northerners wọ́n ní wọn nígbà pé wọn ò lè gbà kó jẹ́ West Central State àwọn Yorùbá ní Supreme Council wọn láwọn yóò nígbà kó jẹ́ North nípe ní North so they came to a compromise a máa pè ní Kwara yẹn ni orúkọ tí àwọn Nupe ń pe River Niger wọ́n fi ń pè ní Kwara lẹ́nu Bangoye ni gómìnà Kwara ẹ̀yin tẹ́ wá láti Ọ̀fà before 1967 creation of Kwara kò sí ọba Yorùbá tí wọ́n bí yàrá ìyá ẹ̀dá tó lè wọ bàtà níwájú Sùlùgàmbàrí tó máa ń ṣe mítì kò lè wọ bàtà ó láti fi ẹsẹ̀ rìn wọ́n ń bẹ̀yẹn ni because òun ni olórí fádà mi ló kọ átíkù yẹn ó wá sọ fún Bangoye wa ní látẹ̀ní lọ gbogbo ẹ̀yin ọba ẹ máa wọ bàtà yín so that was the first court wọ́n wọ bàtà tẹ́lẹ̀ wọ́n wọ bàtà Yorùbá dẹ̀ ni wọ́n o ọba Yorùbá ni wọ́n ṣe rí ní Kogi mo lọ aṣọ tí mo wọ̀ yìí ẹ jọ̀ọ́ aṣọ tá a fi sin Chief Cornelius Adébáyọ̀ ní last week aṣọ tí mo wọ̀ yìí àti ìfìlà yìí la fi sin wọn mo wọ̀ wá sí bí on purpose because káníkù yẹn ò ṣẹlẹ̀ ìyà tó ń jẹ wá ní Kwara lẹ́yìn ní Adébáyọ̀ nígbà àti permanently secure Kwara fún wa but the coup of December 31st by Buhari brought back the Fulani dominance in the military. Nígbà yẹn ṣẹ́rí mo dé government house last Saturday ní 1967 tó ń gbé Kwara kò sí Ahmadu Bello mọ́ kò sí northern Nigeria mọ́ mo dé government house ní Saturday mo kọjá ń bẹ̀ Abdulrahman kílókò bàbá ẹ̀ Abdulrasaq ó ti change the government house Ìlọrin sí Ahmadu Bello house. Kí ni ìtumọ̀ yẹn? Ahmadu Bello house is the government house of Ilorin and Kwara State consists of many ethnic nationalities. Gbogbo wọn kọ́ ni Fúlàní. Kí ni subliminal message tó ń sọ fún wa? They are bad. What am I trying to tell you? Abubakar Bukola Saraki, gbogbo wọn, they are in the same camp. Ṣẹ́rí Amẹ́ríkà tó máa fẹ́ dì pẹ̀lú yín, ibi tí owó wà, wọ́n máa touch yín. When they touch your money, your purse, they've gotten you. Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ká collectively ronú, ká collectively ronú. And I'm going to talk about finance. Gbogbo àwọn tó ń da ilẹ̀ Yorùbá rú lẹ́yìn tó ń jẹ́ Fúlàní, every copper of their money is domiciled in the southwest. Southwest wọ́n ti ń make owó tó fi ń pa wá tó fi ń destroy wá southwest ni. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní Kwara lẹ́yìn gómìnà Kwara náà báyìí. Ó mọ̀ ń pa ẹ̀ àjẹ́ńdà ẹ̀ ní kínibomi bàbá tèmi tó bí mi àwọn náà jọ bẹ̀rẹ̀ Kwara. Bàbá mi is Michael Aṣáájú, the first journalist from the old northern Nigeria. He was a reporter for Nigerian Tribune nígbà tí Alhaji Lateef Jákàndé jẹ́ editor Tribune in 1953. So Kwara tẹ́ ẹ sọ north ló wà. But tí o bá jẹ́ wá ti Kwara tó jẹ́ Yorùbá, onímọ̀ sí máa classify ẹ̀. 1967 wọ́n dá 12 states sílẹ̀ àtúnṣe ìtàwọn lọ́wọ́.
12 states tó ń dá sílẹ̀ ní 1967 under Gowon Awólọ́wọ̀ ló dá sílẹ̀ nígbà tó máa pè Kwara wọ́n pè ní West Central State West ni wọ́n pè Central State Lọ́kọ́jà ló yẹ kó jẹ́ capital wọ́n mú bẹ̀rẹ̀ sí Ìlọrin ọ̀rọ̀ yẹn di ìjà ní Supreme Council of Yakubu Gowon àwọn Fúlàní Northerners wọ́n ní wọn nígbà pé wọn ò lè gbà kó jẹ́ West Central State àwọn Yorùbá ní Supreme Council wọn láwọn yóò nígbà kó jẹ́ North nípe ní North so they came to a compromise a máa pè ní Kwara Kwara yẹn ni orúkọ tí àwọn Nupe ń pe River Niger wọ́n fi ń pè ní Kwara lẹ́nu Bangoye ni gómìnà Kwara ẹ̀yin tẹ́ wá láti Ọ̀fà before 1967 creation of Kwara kò sí ọba Yorùbá tí wọ́n bí yàrá ìyá ẹ̀dá tó lè wọ bàtà níwájú Sùlùgàmbàrí tó máa ń ṣe mítì kò lè wọ bàtà ó láti fi ẹsẹ̀ rìn wọ́n ń bẹ̀yẹn ni because òun ni olórí fádà mi ló kọ átíkù yẹn ó wá sọ fún Bangoye wa ní látẹ̀ní lọ gbogbo ẹ̀yin ọba ẹ máa wọ bàtà yín so that was the first call wọ́n wọ bàtà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ wọ́n wọ bàtà Yorùbá dẹ̀ ni wọ́n ọba Yorùbá ni wọ́n ṣe rí ní Kogi mo lọ aṣọ tí mo wọ̀ yìí ẹ jọ̀ọ́ aṣọ tá a fi sin Chief Cornelius Adébáyọ̀ ní last week aṣọ tí mo wọ̀ yìí àti ìfìlà yìí la fi sin wọn mo wọ̀ wá sí bí on purpose because káníkù yẹn ò ṣẹlẹ̀ ìyà tó ń jẹ wá ní Kwara lẹ́yìn ní Adébáyọ̀ níbà àti permanently secure Kwara fún wa but the coup of December 31st by Buhari brought back the Fulani dominance in the military. Nígbà yẹn ṣẹ́rí mo dé government house ní last Saturday ní 1967 tó ń gbé Kwara kò sí Ahmadu Bello mọ́ kò sí Northern Nigeria mọ́ mo dé government house ní Saturday mo kọjá ń bẹ̀ Abdulrahman Abdul kílókò bàbá ẹ̀ Abdulrasaq ó ti change the government house Ìlọrin sí Ahmadu Bello house. Kí ni ìtumọ̀ yẹn? Ahmadu Bello house is the government house of Ilorin and Kwara State consists of many ethnic nationalities. Gbogbo wọn kọ́ ni Fúlàní. Kí ni subliminal message tó ń sọ fún wa? They are bad. What am I trying to tell you? Abubakar Bukola Saraki. Bí mi ò tiẹ̀ mọ ohun tí bàbá wa yẹn ń sọ gbogbo Yorùbá ni bàbá wa gbogbo Yorùbá dẹ̀ ni màmá wa lóbìnrin àbí lọ́kùnrin wọ́n kọ̀ yà síbi tó wù wọ́n ni àdìpọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí tiwa rò tó bá rí tiwa rò ni kò yẹ kẹ́nì kankan máa sọ ohunkóhun lẹ́nìí nílẹ̀ Yorùbá ju ọ̀rọ̀ 1 million man march lọ́wọ́ kò sí ìjọkan wọn bẹ́ẹ̀ wọn ò rí tẹnì kankan rò wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ kò dáa fẹ́nì kankan ohun tó dẹ̀ ń bọ̀ àbá wọn gan kò ṣeé dúró dè ní yes ọwọ́ Yorùbá ò lè ka ṣùgbọ́n àwa dúpẹ́ nítorí pé àwa ò ní fojú wa rí ibi a ò lè fojú wa rí ibi ibi ò ní bá wa a sì lè rí ibi no matter what kò sí ìtọ́kọ̀ wà nípa Nàìjíríà ṣùgbọ́n bí tó fi kàn wá ni pé orí ilẹ̀ wa ni gbogbo wọn dúró sí tí wọ́n ti ń ṣe yàlà tó ń ṣe yèlò bí ọ̀rọ̀ mọ́mí wa tó ń sọ nípa àwọn tó lọ sójúde ọba the other time bá a ṣe lè bọ́ lọ́wọ́ ìdààmú àti wàhálà yìí náà ni pé kí gbogbo wa ká ṣe ohun tó yẹ ká ṣe nígbà tá a láǹfààní láti ṣe ẹ sọ fún nílé ẹ sọ fún àlejò ẹ sọ fún aládùúgbò 1 million man march òun nìkan ni ìrètí aráyé
ìrètí orílẹ̀-èdè Yorùbá bá ṣe sọ lọ́wọ́lọ́wọ́ yìí kò sí ọ̀nà kan míì tá a lè gbà kò sọ́nà mìíràn tá a lè gbà gbogbo àwọn flyer wa ń ta ẹ̀yin náà ẹ bá wa dá sí tí ẹ bá lè ṣèrànlọ́wọ́ láti bá wa tẹ flyers on your own àbí poster in fact mo promise lẹ́kọ̀ọ́ mo fẹ́ fi kókó mi rẹ̀ ti lọ yà n bá fi kíní kan hàn àti ìwé ẹ̀rí kan wà tó ń lọ ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí tí a fẹ́ kó gbogbo èèyàn rí màá gbé wọlé ẹ fún mi ní ìṣẹ́jú àyá even though mo ní láti fètò sílẹ̀ very soon but I will try to do that torí gbogbo alẹ́ ká mọ̀ pé nǹkan wọ̀nyí wà nílẹ̀ ètò pọ̀ nílẹ̀ gan ni torí pé ẹni tó wà lórí àlééfà kì í ṣe Dúpẹ́ Olúwàbí Dúpẹ́ òfìgbà kan jẹ́ olórí tó bí olórí ìjọba no ceremonial leader ni mo Dúpẹ́ Onitiri Abiola jẹ́ from day one òun ló fẹ́ràn ṣe ceremonial màtó ló máa gba Yorùbá fún wa tó bá lè máa ṣe ààrẹ àní bá dùn rárá èmi ò mọ bó ṣe ń gbọ́ orílẹ̀-èdè òun náà mọ̀ kàn gamble ní anyway ṣe gambler mo ṣe dáadáa agbóṣùbà fún pọ̀ pé wá gbó adágbede méjì ọ̀run àtayó ó já wa mọ́lẹ̀ yẹn ni ò dáa ìwà ọmọlúwàbí ó sì ń bẹ olè là ń wájà wọn ò wá gbé ìjọba kalẹ̀ yẹn lọ́wọ́ fi ṣe mí láàánú pé má ṣe o ìyẹn ni àpọ́nlé wá dé bó ṣe ga tó bẹ̀rẹ̀ ṣe wálẹ̀ tó oníwà bò sí ẹ má jẹ́ kó fojú jọ wọn bí wọn ò dá láàrin wa rárá. Bàbá òun yóò bá wù káyé wí òun tó bá wù kán sọ èmi yóò máa wò wọ́n ẹni tó bá kà ṣebí òun ló ní ìrora iṣẹ́ táwọn gbà nìyẹn kémi ṣàmà tẹ̀síwájú o. Ọlọ́run ayọ̀ bá mi ṣe. Ohun tí mo rò wípé ó lè ó ti ṣe bàbá mo mọ̀ wípé èyí tó bá kú àyànjú ọ̀rọ̀ ayé mi dákun dàbọ̀ má gbàgbé mi o. Ohun táyé bá sọ ẹ̀dá o má fi bú ẹ̀bù dọ̀là àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. Tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù ẹ̀dá kan ẹ̀dá bọ̀ ẹ má fi kún. Ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún mi kọ́ máa gbé mú. Bàbá òun yóò bá wù káyé wí òun tó bá wù kán sọ èmi yóò máa wò wọ́n ẹni tó bá kà ṣebí òun ló ní ìrora iṣẹ́ táwọn gbà nìyẹn kémi ṣàmà tẹ̀síwájú o. Ọlọ́run ayọ̀ bá mi ṣe. Ohun tí mo rò wípé ó lè ó ti ṣe bàbá mo mọ̀ wípé èyí tó bá kú àyànjú ọ̀rọ̀ ayé mi dákun dàbọ̀ má gbàgbé mi o. Ohun táyé bá sọ ẹ̀dá o má fi bú ẹ̀bù dọ̀là àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. Tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù ẹ̀dá kan ẹ̀dá bọ̀ ẹ má fi kún. Ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún mi kọ́ máa gbé mú. Bàbá òun yóò bá wù káyé wí òun tó bá wù kán sọ èmi yóò máa wò wọ́n ẹni tó bá kà ṣebí òun ló ní ìrora iṣẹ́ táwọn gbà nìyẹn kémi ṣàmà tẹ̀síwájú o. Ọlọ́run ayọ̀ bá mi ṣe. Ohun tí mo rò wípé ó lè ó ti ṣe bàbá mo mọ̀ wípé èyí tó bá kú àyànjú ọ̀rọ̀ ayé mi dákun dàbọ̀ má gbàgbé mi o. Ohun táyé bá sọ ẹ̀dá o má fi bú ẹ̀bù dọ̀là àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ ìsẹ́yìn ayé fẹ́lẹ́. Tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù o tèmi tó mi lẹ́rù ẹ̀dá kan ẹ̀dá bọ̀ ẹ má fi kún. Ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù bí wọ́n sílẹ̀ fún mi kọ́ máa gbé mú. Wọ́n ní bí 80% àwọn èèyàn bá ti fẹ́ràn mi nínú 100% ṣé 20% tó kù yẹn mo filẹ̀ fún àwọn ọ̀tẹ̀ àwọn ọ̀tá kan máa gbé lọ ẹ lọ jẹun sí kẹ́ ẹ mú mi sí àbẹ́ òparí mo láìka orin yẹn gan ni mi ò láìka ayé fẹ́lẹ̀ bọ̀ mo láìka orin torí ó wà ìbàjẹ́ tí mi ò fẹ́ máa rántí bó ṣe rí ni gbogbo ẹbí
mo ò ní lè kọjá ibi tí a gbé ètò yìí dé láàárọ̀ yìí fún tèmi ẹ má bínú mi kí n continue till a lot of things wà tí mo fẹ́ máa fi hàn ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún mi tó ràn wá lọ́wọ́ dé máa fi eléyìí máa sọ fún apó tún di ọ̀la tí ìròyìn yàjíyàjú bá wá jáde ò ní ìròyìn ayọ̀ tó máa mú ní dùn ó máa padà jáde kílẹ̀ tó ṣú ṣùgbọ́n for now apó tún di ọ̀la ó dìgbà kan ní gbogbo lẹ́ ẹ ṣe àdúpẹ́. Orúkọ tèmi ni